but tí a bá ti rí security láti fi dáàbò bo àwọn èèyàn wa, a jẹ́ pé bàbá wa olóyè Ìgbòho wàá gbé ìgbésẹ̀ lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè àtẹ̀yin tẹ́ wà concern, gbogbo ẹ̀ náà pátápátá ló ń dórí desk wa. Ibi tó lúkálukú wà concern sí, concern yìí ó wà legitimate, but ẹ jẹ́ ká máa rántí pé nígbà tá a ṣe ní bàbá wa Ìbà Gani Adams, ó jẹ́ kí bàbá wa náà káwọn náà gbé ìgbésẹ̀. The mixlr will be on in just about a few minutes. Okay, ó ti wà on, but audio jáde, ẹ má bínú. The audio is on with the mixlr. Thank you so much for calling my attention. Ó ti padà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ mixlr, ó máa save in enough data, especially irú àwọn tá à ń ṣe program wákàtí mẹ́ta. Tẹ́ bá ṣì ní small MB, kò kí ń ṣe rédíò, is just an audio version. Ó wà cheaper láti operate. So tẹ́ bá wà lórí ẹ̀, ẹ lè máa farabalẹ̀ gbọ́ ètò tá à ń ṣe. Ẹ bá wa pín ètò, torí pé wọ́n ní Koiki ò kì í sọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pín ètò. Ẹ bá wa pín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pé kí Yorùbá kúrò nínú oko ẹrú. Gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń béèrè pé ṣé Ìgbòho ń lọ sílé, ẹ̀yin ẹ má wọ́rì nípa yẹn. Èyí tó yẹ ká wọ́rì ni pé kí gómìnà kó ṣe ẹ̀tọ́ láti dáàbò bo àwọn èèyàn wa. Tí gómìnà bá ti ṣe ẹ̀tọ́, olóyè ò ní láti lọ́lé náà, àbí tásìkò bá tó, tí àsìkò gidi bá tó, olóyè á mọ ìrìn àjò tó máa rìn láti fi padà sílé. Èyí tó yẹ kí gbogbo wa dúró lé lórí ni pé wọ́n ń pa wá bí adìyẹ. A ní olórí ogun tí a mọ̀ sí Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o. Àwọn gangan ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ tí ó yẹ kó bá wa gbé. Ìwọ̀nba ní tolóyè, but olóyè Ìgbòho gẹ́gẹ́ bí akọni tó jẹ́ ló ṣe sọ pé kí n jáde lánàá pé ká sọ fún gbogbo ọmọ Yorùbá, àwọn gómìnà wa in particular, pé kó bá wa gbé ìgbésẹ̀ lórí pípa tó ń pa wá ní ìwé ìlérí. Ṣé ìwé ìlérí lẹ́ ń pè? I'm sure you all know what I'm talking about. Anyway, ẹ̀mọ̀ pàwọ́ ti kúrò nílé tipẹ́, so my pronunciation might not be as sound. So olóyè Ìgbòho akọni ọkùnrin ni, àmọ́ ká dúpẹ́ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀, torí pé tó bá sọ pé no, no náà ni. Tó bá dẹ̀ sọ pé yes, yes náà ni. Lótìtọ́ gbogbo ala fẹ́ kí olóyè kó wà níbi tó wà presently, which is a very good thing for every one of us. A fẹ́ máa gbọ́ pé olóyè ẹ má bínú, there's a lot of movement. A fẹ́ adjust gbogbo ẹ̀ torí position wa nígbà míì. Ẹ má bínú pé mo lárí yín mọ́lẹ̀ ẹ̀yin tẹ́ wà níbí báyìí. Apology pé mo lárí yín mọ́lẹ̀. Ara pé a ní kọ̀mpútà tó ń ṣe iṣẹ́ gbogbo tí ẹ kó ṣe, so that means a máa ń gbé device yẹn. I have a laptop, but the laptop is not working with the full kind of job tí mo fẹ́ kó ṣe. So but mo gbọ́dọ̀ wá sọ pé torí mo ní system tí mo fẹ́ kó ṣiṣẹ́, tí mo fẹ́ kó ránṣẹ́. So for now, èyí tí bá ní náà la máa manage. As long as tí Koiki bá ti ń sọ̀rọ̀, tí gbogbo yín bá ti ń gbọ́, ìyẹn náà ló mátà jàbí. Kó kéré ní tó kù, at least tí bá ti lè gbóhùn síta, bó jẹ́ èyí tí mò ń ṣe ni àbólóyè bá rán mi níṣẹ́. Gbogbo yín pátápátá tẹ́ ti sọ pé ṣólóyè lọ́lé ni Koiki, ìbólóyè ṣẹ̀ jáde ní bla bla bla, gbogbo ẹ̀ náà láti gbọ́. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń fún wa ní ìmọ̀ràn, ẹ mọ̀ pé èmi máa ń like feedback, but like I said, we stand on the 1 week ultimatum ta fún àwọn Fúlàní terrorist. That 1 week
is still valid. Tabawari progress pé there's no need for Loye to go, then there's no need. But for now, the 1 week ultimatum stand as it is. Kí Ìbà Gani Adams káwọn náà gbégbèsè, wọ́n ní àwọn tó pọ̀ lọ́wọ́ tó jẹ́ àwọn ọmọ OPC, let him also put things in place. So mo fẹ́ start the Twitter space. Ẹ darapọ̀ mọ́ wa lórí Twitter, Koiki Media ni mò ń jẹ́ lórí Twitter. I have a good number of followers on Twitter, but ìdajì àwọn tó ń tẹ̀lé wa lórí Twitter, whether we like it or not, they are Biafrans. Gbogbo tí bá dẹ̀ tweet lọ́n retweet. I don't have to tell them. I need 33,000 followers on Twitter. 15,000 of those are Biafrans that also want self-determination. So tẹ́ bá wá ń sọ fún mi pé kí ni ó kan Yorùbá àti Biafra, irú èmi kọ́ lẹ máa bá sọ̀rọ̀ ẹ̀, torí pé information tí mò ń fi síta, àwọn Biafra wà lára àwọn tí wọ́n ń jàǹfààní ẹ̀ tó pọ̀. Tẹ́yìn náà bá feel pé ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká increase number tó wà lórí Twitter. Gbogbo àwọn kìíní òkùnkùn ṣe pà ń gbowó lórí ẹ̀. So tá bá ní kẹ́ tẹ̀lé wa fáǹfààní gbogbo yín náà ni. So but tí ẹ bá tẹ̀lé wa, tí àwọn Biafra dẹ̀ ń follow tí mò ń ṣe, then you don't have the right to criticize it. And that's why I said, èmi àtàwọn Biafra alẹ̀ pa bí ṣúgà ni. Mo rí àwọn tó máa ń kọ oríṣiríṣi, Biafra ló, àwọn Igbo ló bà regional government jẹ́. Gbogbo yẹn ìtàn lẹ́ ń sọ yẹn o, story ni o. Àwọn Málà fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ nísìn, rí nǹkan kan ṣe sí yẹn. Àwọn Fúlàní gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, rí nǹkan kan ṣe sí yẹn. But ìtàn Azikiwe, Ojukwu ń gbé ogun bọ̀ ní Lagos State, ó ti dé Ọ̀rẹ́, ìyẹn lẹ gbé dání. Gbogbo yẹn kò kàn mí o. Problem tí èmi ò sí láyé ìgbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ narrative yẹn, gbogbo ẹ̀ là ń rí, especially ẹ̀yin Yorùbá kọ̀ọ̀kan, ẹ máa ń fi gbé yẹn jáde. Fúlàní gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ nísìn, rí nǹkan kan ṣe sí. But tó bá jẹ́ pé àwọn ọmọ Igbo ẹ máa ránṣán. But Fúlàní ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Tinubu ti tà yín dànù bí Ọbásanjọ́ náà ṣe tà yín dànù. Ẹ kúkú ti ní Ọbásanjọ́ náà ọmọ Fúlàní ní àbí ọmọ Haúsá àbí ọmọ Igbo whatever. But the reality is àwọn ọmọ Igbo fi lọ. Tẹ́ bá mọ̀ pé àjọṣe wa àti àwọn Igbo kò work mọ́, then kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀ ká lè rí ìsinmi láàrin ara wa. Bọ́ gbogbo pé mo rí yàn kan náà, èmi ò ní mention lórúkọ àwọn platforms yẹn, tọkọ episode rẹpẹtẹ, ẹ máa ń fi rán wa létí pé ẹ̀yin tẹ́ ń bá ọmọ Igbo ṣe, ẹ wà careful. Èyí tá à ń báyìí náà ṣe ń kọ́, ṣé kò jẹ́ ká wà careful? Ẹ̀yin ọmọ Yorùbá, ìbáwa náà la jẹra wa lẹ́sẹ̀, àbẹ́ àjẹra wa lẹ́sẹ̀ ni, à ń jẹra wa lẹ́sẹ̀ náà. But ẹ fẹ́ jẹ́ kí a play narrative pé torí regional government tí wọ́n bàjẹ́, òun ló sì fún wa ní setback. Ṣé láti ìgbà yẹn náà àìtí ìrọmọ? Okay, ṣé nígbà tí Tinubu ti débẹ̀ as an example, kí ló take Tinubu láti declare regional government kólúkálukú máa lọ? But kò ní ṣe yẹn torí pé irọ́ ti pọ̀ jù. A fi òtítọ́ sílẹ̀, a máa lé regional government tó ti wà destroy láti 1960 something. Narrative yẹn lẹ́sìn fi máa play. Èmi ò mọ́tẹ́lòmíì, èmi personally, not even as body of any Yorùbá nation, personally, ibi táwọn ọmọ Igbo bá ń lọ, mo tẹ̀lé wọn. Nítorí pé kí ni, we are now in a new generation. In tó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn, kò sẹ́ni tó lè sọ pé àwọn òyìnbó wọn ní interference pẹ̀lú whatever happened tí regional government fi bàjẹ́. That is not the conversation for today. That is just to remind you that Koiki Media tẹ́rí, mo dúró, mo lẹ̀pa bí ṣúgà pẹ̀lú àwọn Biafra.
ìwọ ló lè máa ní ẹ̀dínkì pẹ̀lú ẹ̀ òkúkú lè nà mí o dẹ̀ lè mú mi o lè dá mi mú. The least ẹ lè ṣe ni pé kẹ máa rán oríṣiríṣi spiritual attack. Ẹ lè dá mi dúró ní UK torí pé n tí mo gbé dání ní UK self determination ni. Òyìnbó mọ̀, wọ́n mọ̀ pé tèmi gbé dání self determination kò ní kankan ṣe pẹ̀lú terrorist. So gbogbo pé ẹ ní problem pẹ̀lú àwọn Igbo abẹ́tà kẹjẹ ká ronú wa dáadáa. Kò ń ṣe Igbo nìkan ló fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Chinese wà nísàlẹ̀ nísìn tó ń wa gold yín ẹ̀rí kankan ṣe sí ọ̀lẹ́ẹ̀dì yín ẹ̀rí wọn. Àfi kẹ máa wá kẹ máa attack àwọn Igbo. Gbogbo state ilẹ̀ Yorùbá nísìn àwọn àjòjì wà níbẹ̀ tó ń destroy territory yẹn on a daily basis. But ibi táwọn Igbo wà láàrin ilẹ̀ Yorùbá ìyẹn nìkan lẹ́rán gúngún mọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn terrorist gan wọ́n ti operate nílẹ̀ Yorùbá tó ń pinna wọn ní mùsùlùmí ẹ̀rí kankan ṣe sí. So mo kàn fẹ́ kó máa rán wa létí pé lóòótọ́ Igbo náà fẹ́ gbalẹ̀ tó bá l'opportunity tabadẹ́mọ̀ kan fẹ́ gbalẹ̀ ṣe jẹ́ ká cut wọn out káwọn máa dá lọ tí wọn ká fi wọ́n sílẹ̀ kọ́ máa lọ àbí nǹkan tí mo sọ yé yín nísìn. But fẹ́ yẹn ẹ̀yin Yorùbá fẹ́ gba Yorùbá nation but fẹ́ àwọn Igbo and Igbo dẹ̀ náà fẹ́ lọ. So ṣé kò ń ṣe pé kí gbogbo wa ká wà ní one form kólúkálukú ká fi sọ fáwọn tó kù tó jẹ́ the only problem tá a ṣe ní òun ni north because àwọn north ò náà fẹ́ lọ because north is part of the people that are enjoying Nigeria but fẹ́ yẹn you are all hypocrite ló pọ̀ jù náà àwọn ọmọ Yorùbá. Àwọn málà tó di Nàìjíríà mú Sultan of Sokoto mọ́ wa lórí Yèyé Dára lánàá alàgbà kan pè wọlé láti Sokoto ó ní gbogbo àwọn politicians ní lọ́mọ wa ń dọ̀bálẹ̀ èmi kúkú ti sàn ẹ́ fún yín tẹ́lẹ̀ ẹ mọ̀ pé gbàtẹ́yẹ pé mi mò ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé ẹnu tèmi máa ń rùn àbí bẹ́ẹ̀ kọ́ nígbà tèmi sọ fún yín pé Sultan of Sokoto ló ń control Nàìjíríà on behalf of àwọn òyìnbó nígbà yẹn gbọ́ bọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ àwọn Igbo ìyẹn lẹ́ẹ̀ máa lè dímọ́ bí ṣúgà ẹ máa lè dímọ́ because àwọn tẹ́lẹ̀ lè dímọ́ nìyẹn lè lè dímọ́ Haúsá lè dímọ́ Fúlàní ìyẹn náà lọ ṣe ń fi àdá wàá ṣayín lọ́wọ́ wàá pa yín dànù. Ìgbòho wá sọ pé òun bọ̀ ẹ wá tún sọ pé kí Ìgbòho má tí wá o kó má tí wá o kó Ìkẹ́ má jẹ́ kí Ìgbòho tí tá bá mọ̀ pé Ìgbòho ò ní wá ẹ sọ fáwọn gọ́vnà yín kó ṣe the needful kó wá bó ṣe máa fi ìdáàbòbò sílẹ̀ Yorùbá. tó bá ti ṣe yẹn dẹ́ni tó bá máa ṣẹlẹ̀ máa ṣe padà ṣẹlẹ̀ náà ni. Èmi kúkú ti sọ fún yín mo sì dúró lé lórí ọ̀rọ̀ Yorùbá nation tá gbé dání a máa play gbogbo diplomacy a máa play gbogbo nǹkan pè ní diplomacy. We haven't done a lot of diplomacy. Níta ṣe ń ṣe a ṣe ń warm up and warm up and warm up but we have to be united. We have to remain strong and we must not lose focus. A gbọ́dọ̀ dúró tán pé a fẹ́ lọ tá bá ṣe diplomacy a máa negotiate láti exit Nigeria. Tí gbogbo yẹn bá wá fail tí a rí ṣe lọ́nà yẹn then gbogbo ẹ̀ máa dàrú. Ṣe rí dídàrú yẹn ó máa wà painful. Ibẹ̀ ni mo ti fẹ́ wọnú agbami ètò ti ọ̀sán yìí lọ. Dídàrú tí mò ń sọ yẹn ẹ máa gbọ́ tí Sowore sọ pé revolution. Sowore mọ mínìní tó ń sọ nítorí pé Sowore is a very very highly educated man. Ó mọ̀ pé tí gbogbo ẹ̀ ò bá dàrú ẹ lè tún kọ sórí ẹ lè tún jack shit tó nínú Nàìjíríà yẹn jack shit ni mo sọ. Ẹ bá ṣe election ọdún mẹ́rin gbogbo pé Supreme Court máa yọ Tinubu yẹn ìrọ̀lẹ́ ń pa wọ́n lè yọ Tinubu wọ́n kàn máa ka gbogbo ẹ̀ títí wọ́n á ní àwọn wò síbí àwọn wò sọ̀hún Tinubu náà ló sì jẹ́ president. Ó lè wá farayọ̀tò ó lè fa anarchy I don't know because èmi ò ń ṣe part of PDP mo dẹ̀ ń ṣe part of Labour Party but tí nǹkankan tí kò bá rúgbó mo kí Easy Dollar mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé
tí kò bá rú igbó kó rú igbó bí a ṣe máa sọ̀rọ̀ náà lélẹ̀ ọ̀rọ̀ yìí náà ló ti ń sọ láti 99 2000 99 2000 2001 2 3 4 títí di wákàtí 24 years láti fi ń sọ̀rọ̀ because àwọn Yorùbá ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ but a fẹ́ a flourish country àwa náà fẹ́ travel ẹ̀ tó bá ráyè travel àwa náà fẹ́ gbádùn but a fẹ́ pain àbí bẹ́ẹ̀ kọ́ without pain a lè lọ kúrò sínú a máa wà nù Nàìjíríà lóòótọ́ àwọn bàbá kan gbàdúrà wọ́n fi ojoojúmọ́ ṣe àdúrà pé kí Ọlọ́run ọba Elédùmarè ní ti Jésù Kristi ní ti ànábì Muhammad sallallahu alayhi wa sallam kí ara náà lọ but àwa gangan tí ó ń dùn wá lọ́kàn pa fẹ́ kúrò ní Nàìjíríà we must prepare for the pain. Tẹ́ ẹ bá fẹ́ pain we are not going anywhere we are just gonna sit here and we will be talking we will be doing analysis and all that but nǹkan kan ni pé ẹ lè dá àwọn ọmọ Ìgbò dúró àwọn ọmọ Biafra ẹ lè dá wọn dúró tí Biafra bá ti sọ pé ó ti yá náà ni o they are going no one of us can stop them wọ́n kó ọ̀pá jáde wọ́n kó èrèké jáde kìnnìkan ìntọ́ lè fi defend ara wọn nìyẹn according to the international law you have the right to defend yourself kí lè rò pé àwọn Amẹ́ríkà ṣe ń ra ìbọn because ìbọn ń ṣe entirely mention ìbíbà yóò ṣe violent place ìbíbà àwa on create violent ní bíbà but ní Amẹ́ríkà gbogbo àwọn tó wà tó ń wọ̀ mí lamẹ́ríkà nísìn gbogbo wọn lọ níbọn they have the right to defend themselves tó bá wọnú ilé èèyàn kan lamẹ́ríkà ó ní right láti yìnbọn fún ẹ because kí ló wá ṣe nínú ilé ẹ̀ so àwọn ọmọ Ìgbò tẹ́ ń rí yẹn àwọn Biafra Liberation Army tẹ́ ń rí yẹn gbogbo fídíò tẹ́ ń rí yẹn kò ń ṣe múvì o kò ń ṣe múvì ìwọ lè máa bínú pé mo rí yẹn kan náà ẹ̀yin born bastard ó wà lamẹ́ríkà ó wà nínú navy ọmọ Yorùbá ni ó wá sórí Instagram mi ẹ ń sọ̀rọ̀ sáwọn àwọn Biafra ẹ ń sọ̀rọ̀ sí wọn come and burn Nigeria down ṣé Nigeria ò ti burn Nigeria ti wà burn already ó kọ̀ yẹ pé kò tí burn débi ashes nígbà tẹ́ bá di pé ẹ rí oúnjẹ jẹ tí ìyà wọnú agbárí yín dáadáa èmi kọ́ ni máa sọ fún yín ẹ kàn máa jáde one day tẹ́ máa sọ pé no enough is enough àgbàmọ́ gbogbo pé ẹ Biafra kó ìrèké jáde wọ́n kó àwọn ọmọ ogun jáde oh yes kò ń ṣe movie o they are serious and they are ready to go tàbá wa mọ̀ pé àfẹ́jẹ́ kọ́ jà pẹ̀lú wa àwa kọ́ ló kúkú fẹ́ bá jà government ló ní negotiate pẹ̀lú tí government ò bá dẹ̀ gbọ́ negotiation Biafra ẹ lọ gbà bẹ́ẹ̀ ó máa dìjà tó bá dẹ̀ ti dìjà tó bá ti ń sọ̀rọ̀ ní United Nations it's going to be between Biafra and the federal government it's not going to be between Biafra Yoruba and the federal government no anytime tí wàhálà bá ń ṣẹlẹ̀ anywhere in the world ìlú méjèèjì àbí àwọn méjèèjì tó bá ń jà nìkan ló máa ń sọ̀rọ̀ lé lórí ṣe má rò pé Biafra ló máa lọ bá wa jà tó bá wá bẹ̀rẹ̀ jà tó bá lọ sí United Nations Security Council and let me say this map tó wà lẹ́yìn mi níbi tílẹ̀ ṣúdé lálẹ́ tí wàhálà bá bẹ̀rẹ̀ láàrin Biafra àti Nigeria tí wàhálà bá bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì àwọn ìlú kan máa sọpọ́tì Biafra o ẹ gbà bẹ́ẹ̀ o àwọn ìlú kan máa sọpọ́tì wọn ẹ má rò pé àwọn ìlú kan ní sọpọ́tì wọn Britain ò bá má sọpọ́tì wọn kò má tà but ṣé probability wà pé Finland tá à ń rí ṣé ó máa sọpọ́tì Biafra mo ń mẹ́yẹ bọ̀ lápò mo ń debrief fún yín kẹ́lẹ̀ bá ní understanding ìtàgbédání ẹlòmíràn ní understanding Yorùbá Nation náà lórí social media Yorùbá Nation náà à ń tanra wa ó máa di gbòs ó máa dórí M1 bòkó tó dórí M1 nìyẹn àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí creating of awareness títí kan òru àná
mo sì ṣèpàdé pẹ̀lú àwọn ìlànà US, mo kí gbogbo yín bàbá wa níbẹ̀. Meeting yẹn ní UK time was 12 midnight. Orun kódà mo ti wà nínú robe mi nígbà tí mo ṣáà make sure pé because I was invited láti wá bá wọn sọ̀rọ̀ lára sacrifice tá à ń fi sílẹ̀ nìyẹn. But nínú sacrifice be careful. Go and call sister. Nínú sacrifice tá gbé dání òun ni pé àwa kan ń ṣàìsùn. Lè wá expect gbogbo wa ká wà nínú Nàìjíríà at the same time, kò possible. Koiki ò lè jókòó sí abroad kó máa sọ pé ó fẹ́ gba Europe. Àwọn ẹ̀ṣá rẹ̀ àwọn Israel bó ṣe gbàlú, àwọn diaspora àwọn ló náwó tó pọ̀ jù. Àwọn diaspora tó wà níta àwọn náà máa ṣe the financing aspect of movement. But tó bá wá náwó tó nára tẹ́yìn ò ṣípá ẹ wá fẹ́ fi wá ṣe cash cow tamani ó ti yá Koiki ó ti yá gbogbo yẹn in disguise. Ṣẹ́rí gbogbo ìta ti ṣe ní 3 years ago yẹn gbogbo yẹn kò lè work mọ́. Tá bá ti sọ pé ó ti yá ó bá máa rówó mọ́tò wàá rìn débi tá bá sọ pé ó ti yá yẹn tó bá jẹ́ pé ó dùn ẹ́ lóòótọ́. Mr. Koiki àfẹ́gbà mọ́tò 200 gbogbo yẹn fàbú ni ó lè ní gbogbo yẹn ìtàn pè ní movement kan nìyẹn because ti serious. Èmi mo ní grace owó kankan pé wọ́n fẹ́ gba mọ́tò ẹ máa fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀ because ìdí tí bàbá Akíntóyè ṣe sọ nígbà yẹn ni pé ká dúró lójú kan but nítorí pé ẹ mọ̀ pé tá a bá ti ní kẹ́ lọ sí Lagos a máa send owó mọ́tò sí yín. Mo ti sọ̀rọ̀ lórí pé tó bá jẹ́ pé Lagos láti máa bẹ̀rẹ̀ rìn dé Lagos nobody is gonna send any money. Owó tá a máa fẹ́ send sí ilé òun ni owó other things that is not for public consumption. Koiki send owó mọ́tò sí wa bomb bastard mo send owó mọ́tò sí anybody. tó lúkálukú bá rẹ́dì àjọ jáde tẹ́ ẹ̀ bá rẹ́dì àwọn àtàbájọ rẹ́dì àjọ jáde. Kò kúkú ṣe gbogbo èèyàn náà lójọ máa jà láti sọ pé a fẹ́ gba ìlú. But we will defend the women and the children. But ti the stage yẹn. Mr. Koiki ẹ bá wa raise bomb bastard. Àìmọye owó ta raise ní January ẹ fi mí ẹlòmí ṣìnà ló fowó yẹn ṣe. Gbogbo yẹn nonsense. Ṣé gbogbo 3 years ta ṣe yẹn gbogbo yẹn kò ní work out o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ another strategy. Tẹ́ bá ti ready gbogbo yín máa jáde. Èmi dẹ̀ sọ fún yín pé tẹ́ bá ti ṣe tán pé jáde 72 hours màá bá yín nísàlẹ̀ 72 hours ni ó pẹ́ jù nìyẹn. That means pé bí airport ti block ní Nàìjíríà mo máa láti lọ gba airport mi wọlé ìyẹn mo ṣe ń sọ pé 72 hours mo fi Ọlọ́run tó ní mí mo fi búra 72 hours mo máa dé ìsàlẹ̀ láti wá darapọ̀ mọ́ yín. Èmi ò ń ṣe mídíà tó máa jókòó sí àwọn tó máa ṣiṣẹ́ máa wà nínú ilé lẹ́yìn but èmi máa darapọ̀ mọ́ yín confam. Ìgbòho máa darapọ̀ mọ́ yín but ẹ̀yin gangan máa jẹ́ ká mọ̀ pé ti rẹ́dì. Mr. Koiki send owó sí wa bomb bastard. Revolution won't send owó sí anybody. Olúkálùkù mama ìtẹ́ máa jẹ́ wà nínú Nàìjíríà. Ó yẹ yín tí mo sọ ìtẹ́ olúkálùkù wa máa jẹ àti ìta máa lò inú Nàìjíríà ló wà. Mr. Koiki a máa ra kinní kan ìrọ̀lẹ́ ń pa olè ní gbogbo yín. Gbogbo yẹn ti ṣe for 3 years. Nobody's gonna do all that nonsense anymore. Owó ta need nísìn owó awareness ni YSDM need lọ́wọ́ diaspora. Torí ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ lówó àfi tá a bá fi parọ́ fúnra wa. Díẹ̀ náà àwọn tó lówó àwọn olórí burúkú politicians yẹn àwọn lòṣì àwọn tó ní ṣàǹfààní àwọn bomb bastard àwọn olè tó wà ń ṣe pé irú bàbá Akíntóyè tó kàn ń sọ fún wa pé ẹ̀yin ọmọ mi ẹ tẹ díẹ̀díẹ̀ ó yẹ àmọ́ tẹ́ yẹ ká ṣe fún wọn náà. But a ṣe yẹn nítorí ọmọlúàbí ni wá. Ṣebí gbogbo àjọ ń gbé nínú south west níbẹ̀ ni gbogbo àjọ ń gbé nínú south west ni. But revolution tó bá bẹ̀rẹ̀ ó máa ní impact tó bá yẹ pé ó máa wà painful but 100 years from now ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí báyìí. This is an article from the Wall Street Journal. Àwọn ilé ní owó gidi àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. So there is strong media tó bá ń gbọ́ the Wall Street Journal gbogbo àwọn ilé ìkẹrì wọ́n máa ń control narrative wọn ni
àwọn tó ní àwọn medias yẹn wọn ò ní bá yín sọ̀rọ̀ tá à ń sọ yìí bó tó bá dé stage ibi tó dé kókó àwọn ọlọ́mọ máa pè wá pé kí ló ń ṣẹlẹ̀. 100 years after independence Finland is flourishing. Tó bá mọ Finland ibi tí Simon Ekpa wà ló ń pè ní Finland. I like Simon Ekpa I like it bomb bastard wèrè tá ló bá like like Simon Ekpa but o like àwọn politicians yìí tó ń fìyà jẹ yín wèrè. Mo tẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ronú gan sef èèyàn ń jà pé kí ayé wa lè dá kó dàbí ti Finland ẹni ẹ̀ like ẹ̀ ó náà máa bọ́ Nàìjíríà down ìgbà Nàìjíríà ò tí ìlú burúkú. Ìyàwó mi láàárọ̀ ìró ní owó ti di 1,450 mo káwọ́ mọ́rí ni 1,450 lówó. Bishop Adesina ń sọ ní some months ago wọ́n náà ṣe business ni wọ́n ní rúbà yẹn business ni tó bá jẹ́ pé ìwọ orí Mark Zuckerberg orírí àbí Mark Zuckerberg àbí kí ló ń jẹ́ ẹ tó ní Facebook kí ló dé tó wọ́n á fi gbogbo information ẹ tó fi register sọ́dọ̀ ẹ̀ á náà fẹ́ gba telephone number òun náà ló ní Instagram òun ló ní WhatsApp o mọ̀ pé òun ló ní ẹni tó ní Facebook ló ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó ti collate gbogbo data wa data lọ fi ń jẹun nísìn ọ̀dẹ̀ òmùgọ̀ tó ń bastard data lọ fi ń jẹun data ló lówó ẹ kó data yín ẹ kó fún Facebook ẹ kó fún Instagram wọ́n ní kó ṣe rúbà wọ́n ní wọ́n fẹ́ máa fi ṣe business no kí ni kò ń ṣe business láyé gbogbo nǹkan ní business wọ́n ní Bishop Adesina yẹn ó ti lọ set up rúbà owó yín sìn ẹni tó ní 1 million ní 3 months ago ní Nàìjíríà nísìn tó tọ́jú owó yẹn sínú bank owó yẹn ó ti reduce. ẹja play anthem I'm in the spirit today but ẹja play anthem yẹn bomb bastard shut up ìyá ẹ jẹ́ mo yóò yà ṣé orí yín lẹ ṣe ń bẹ orí ara yín àbí tó bá yá gan sẹ orí nìkan kọ́ lẹ máa bẹ́ kọ́lọ̀ foríjì ìkan náà àwọn mọ́dà wa kan grandmother wọ́n kú nílùú yìí ní ìjọ Thursday mo ní dárúkọ sister wa yẹn but sister wa yẹn wọ́n lè máa wà pẹ̀lú wa lórí YouTube but mo ní dárúkọ wọn mo máa ń dárúkọ wọn ní gbogbo gbà but for now I will just keep it because it's now mo ti bá wọn sọ̀rọ̀ kọ́lọ̀ kó foríjì ìyá yẹn mo ní tí kò ṣe pé ń gbókù lọ sí Nàìjíríà wọ́n ní gbókù lọ Nàìjíríà kọ́ sí òkú tán káwọn wọ plane kọ́ máa padà bá wọn lórí burúkú tí bá ń bọ́ àwọn èèyàn kò ń ṣe ìtẹ́wà lórí platform ni mò ń bú o ẹ gbọ́ mi dáadáa o torí ẹ ń gbọ́ Yorùbá dáadáa tètè bá ti ń sọ̀rọ̀ báyìí ní sẹ́mà ní ẹ kí máa wọ̀ bọ́ ìbò ṣe ń bá ya sọ̀rọ̀ ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ because ẹ̀yin ọlọ́pọlọ là ń bá sọ̀rọ̀ ní bíbá àwọn ọmọ àlè Yorùbá tó sì ń sọ fún wa pé Nàìjíríà máa da ẹ̀yin bọ́n bastard Nàìjíríà máa da lọ́dún wo ló fẹ́ da ìjọ la máa jókòó tìràtìràtì tá a máa send owó sí Nàìjíríà ìjọ la fẹ́ máa ṣe gbogbo yẹn dà ká máa send owó sí sílé so mo ní ṣé kò ń ṣe pé ń gbókù lọ Nàìjíríà wọn ní òkú kẹ ibẹ̀ làwọn máa sin sí mo ní bẹ́tà ibi tíyan bá kú sí náà nìkan ya sin sí mo ní ọlọ́nkọ́lọ́n foríjì girama ti gbé ayé tó da nílùú yìí àìmọye àwọn girama tó wà Nàìjíríà nísìn ti sọ wọ́n dàjẹ́ mo ní kó gbókù lọ sílé nísìn kó tó yí tẹ̀ padà báyìí gbogbo body part òkú yẹn lọ́ máa yọ tán ṣé mo parọ́ ni àwa Yorùbá dẹ̀ là ń ṣe ritual ẹ má máa sọ pé Ìgbò náà lè máa ṣe àwa là ń ṣe ritual dì ẹ̀ ń wọ́wọ́ jìjì àbí no problem ẹja play anthem àkàtọ́ máa tẹ̀síwájú mo kẹ́yìn àgbàlagbà mo kẹ́yìn ọmọdé mo kí arúgbó mo kí omidan mo kí gbogbo ibi tó ń pè ní ilẹ̀ Yorùbá mo kí gbogbo àwọn ọba mo ṣí fìlà fún yín bí tẹ̀ ṣí fìlà mo kí yín Ìgbòho ti ní àwọn ọba wa ká fi wọ́n sílẹ̀ èmi àti olóyè àti sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta olóyè ṣó ń bọ̀ Nàìjíríà ní kíníkan ẹ̀yẹ́ fi ẹ́ sílẹ̀ ẹni káwọn gọ́vnà kọ́ ṣe the needful ẹni káwọn gọ́vnà wa kọ́ ṣe the needful tó bá ti ṣe the needful kí ló lóye àwọn 1 million foot soldier olóyè ló wà nísàlẹ̀ 1 million ni mo sọ fún yín 1 million olóyè foot soldier ló ń bẹ nísàlẹ̀ 1 million tólóyè bá dẹ̀ ti sọ pé ó ti yá mo ti sọ fún mo tún jẹ́ kó confam ẹ̀ pẹ̀lú mi lénìí mo ní olóyè mo ní ṣe mọ̀ pé tẹ́ bá ti sọ pé ó ti yá àjọ ń lọ ni wọ́n ní bẹ́ẹ̀ ni Kóìkì ní coordinator ló máa ń pè mí ní kọ̀dí bẹ́ẹ̀ ni tólóyè bá ti sọ pé ó yá but ó yá yẹn àkọ́kọ́ máa ṣe kí ni a máa re-strategize Alhaji Bashiru ní kí n calm down báwọn ń gbádùn program yẹn lọ kí n má jẹ́ kí inú bí mi torí tí mo fẹ́ present mo tẹ̀tí present mo fẹ́ present èmi àti bàbá yẹn sọ̀rọ̀ lánàá kódà èmi àti wọn àti olóyè àwa mẹ́tẹ̀ẹ̀ta
ó kọ́ ẹ pé nọ́mbà tí ń polóyè sí kò ń ṣe nọ́mbà tí mo fi pe Alhaji bẹ́ẹ̀ ni ṣé kí n fún ẹ nọ́mbà olóyè àbí kò lè máa fi fóònù máa disturb ẹ ó mọ̀ pé ó wà ní dọ́dọ̀ ìyàwó àtàwọn ọmọ ẹ kọ́ lọ́ọ́ bá ń dúró ti àwọn ìyàwó méjèèjì àtàwọn ọmọ ẹ kọ́ lọ́ọ́ bá fi wọn lọ́kàn balẹ̀. Koiki tó ti fẹ́ fa olóyè sórí ìrìn bomb bastard wèrè ẹni káwọn gọ́vnà wa ṣe the needful, that's all we are asking for. Kọ́ ṣe the needful, kọ́ fún wa ní protection. They have about 500 million to play with. Anthem la fi play abi ẹja play anthem wa lọ no mo ń lò lọ́wọ́ nísìn ẹ lọ lo iPad yìí I'm using it now. Then charge it and watch the TV until I finish. Okay? Love you. Wàá máa sọ fún àwọn ọmọ pé love you ṣùgbọ́n pé òun náà dá mi lóhùn. Love Nigeria. Ṣé Nigeria love wọ? Ẹ ṣé gan-an Alhaji Bashiru, thank you so much. A máa strategize. Oh yes, a lè ṣe kórí máa ń mì àbí ẹ̀yin Yorùbá oríṣiríṣi ìwé. I mean, àwọn ìgbésẹ̀ what we need to do now is we need to come together in one block. Ẹgbẹ́ kan níbí, ẹgbẹ́ kan lọ́hùn. Let's come together as one block. Ó wà lára tèmi àti Alhaji Bashiru àtolóyè àwọn kan tá a tún sọ lánàá ẹ̀mọ̀kàn yìí díẹ̀. Let's come together. Eléyìí ṣe tiẹ̀, eléyìí ṣe tiẹ̀, eléyìí ṣe tiẹ̀. Ìbí Yorùbá kan náà la fẹ́ gbà. Èmi ò sọ ti àwọn 2x2 olórí burúkú yẹn o. Ìyẹn kọ́ lè mi sọ kò bọ́n pàṣẹ làwọn yẹn. Àwọn ẹ̀ ní ever rí woman yẹn. Olòṣì ni woman yẹn. Ẹ̀ ní ever rí olórí burúkú ayé àtọ̀run ni ẹ ní ever rí confam lẹ́gbọ́n lẹ́nu mi ẹ ní ever rí pé ẹ fẹ́ bá ṣe pàdé bomb bastard. Ẹ ṣé gan Alhaji àwọn èèyàn tó lè control mi wà lórí program àgbàlagbà gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ kí n má calm down. ẹ mọ̀ pé we are always upset bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn. Ọmọ mi bí mílíọ̀nù kan ṣé mo ti fẹ́ jẹ èyí tí mo jẹ láàárọ̀ tí digest lára mi ni. Tó bá ń jẹun gidi ò ní láti máa jẹ oúnjẹ léraléra náà tó bá ti jẹ tàárọ̀ tó jẹ the right food bí a tilẹ̀ bá tún máa fi ṣú díẹ̀ nísìn wọ́n kàn ní kí wọ́n máa tètè jẹun ẹ̀yin nísìn ẹni tó ti jẹ tàárọ̀ nísìn bá lóye fẹ́ ronú wọ́n ti fi oúnjẹ wọ́n ti fi ba ayé èèyàn jẹ àwítán lórí burúkú bomb bastard ṣètìmá ó náà lọ ṣe kinní kan food kinní kan l'Amẹ́ríkà àwọn Fúlàní pààyàn ẹjẹ́ àpilẹ̀ àǹtẹ̀mọ̀ àkàtà máa tẹ̀síwájú. Ọmọ tó kọ́lé tó gbẹ́kọ̀ gidi òun lèmi mo ní èmi ni last man standing èmi mo mọ bí ṣe máa gbé kalẹ̀ but a tún gbọdọ̀ láwọn tó lè control àwa náà. Ẹ rí i pé message kan mo kọ kà orí ẹ̀ ti tó nìyẹn ká máa bá program lọ torí pé ọmọ Yorùbá tó gbẹ́kọ̀ tó dẹ̀ gbọ́ mo gbọ́ dáadáa mo lè má lè sọ ẹ rí i pé gbogbo bí ṣe ń pèwé lérí yẹn bẹ́ẹ̀ tó bí apáta tó ṣẹ̀dí láti Amẹ́ríkà but mo mọ important àwọn àgbàlagbà ṣérò Alhaji yẹn máa bá mi sọ̀rọ̀ nísìnyí máa ní Alhaji olú ẹ̀ ti fẹ́ di nǹkan mí kalẹ̀ nìyẹn ọlọ́mọ ẹ̀ka di nǹkan mí kalẹ̀ mo kí gbogbo ẹ̀yìn ẹ̀gbọ́n mi pátápátá so presentation tèmi
òyìnbó máa pọ̀ níbẹ̀ torí àwọn kan tí mo fẹ́ kà síta kọ́lọ́n kó fún wa ṣe délẹ̀ ìtẹ́ bá gbọ́ nínú ẹ̀ ẹ jẹ́ ká jọ mú lò. Finland gangan ni ìlú tí mo fẹ́ focus lé lórí gbogbo population wọn kò tó 6 million. Tó o bá mọ Finland tó bá ṣàti rántí Simon Ekpa mo mọ̀ pé ò láìkó orúkọ yẹn but kò sí nǹkan tá a lè ṣe sí ibẹ̀ ni wọ́n ń pè ní Finland. Sórí gbogbo tí Simon Ekpa fi operate ní Finland yẹn ṣé torí pé Finland náà go through the same thing ni wọ́n ṣe fi àyè sílẹ̀ fún Simon Ekpa àbí pé it's just because it's a European country tó dẹ̀ ní rules of law and rules of engagement. Ìlú tó bá dẹ̀ ti ní mo fẹ́ start Ọláyọmí Kóìkì Instagram ni tó ẹlòmíì òkùnkùn ẹ máa ń gbogbo ẹlẹ́yìn sọ pé ẹ̀rí notification kò sí nǹkan tí mo lè ṣe sí. The social media are really dealing with us and there's nothing much I can do about it. So tẹ bá ti follow gbogbo platforms wa moment bá go live kódà tó bá jẹ́ orí Mixlr lẹ́ bá ti rí notification ẹ ti mọ̀ pé Kóìkì ti wà live ẹ wá lọ sórí ibi tẹ́ ti fẹ́ wò. And we only have what we have at least 1 2 3 4 5 6 7 8 platform. So kò yan kọ́kọ́ gbọ́dọ̀ máa sọ pé Kóìkì mo rí program ẹ ìrọ̀lẹ́ pa ẹ fẹ́ rí nìyẹn. And tẹ́ bá ti ń follow mi ní gbogbo platforms oh yes kò sí bẹ́ẹ̀ ṣe ní bá program mi pàdé because àfi tí ìbá ṣe live but tẹ́ bá ti ń tẹ̀lé mi tẹ́ ń follow gbogbo platforms wa automatically you will know that I'm live because when I go live on all the platforms because I need spare phone even though I should need the support yín èmi ò ní jókòó sí ibà kí wọ́n máa sọ pé mo need the support ìjọ tí bá ti jókòó pé mo need the support á jẹ́ pé mo ti ní another source of income but since I don't have another source of income this is the only thing I do for living. You might be wondering ṣé bàbá yóò níṣẹ́ ni yeah that is why it's called freelance. It's a freelance media and it's ethical to ask for support. Mo dẹ̀ dúpẹ́ ẹ̀yin grandma ten send sí wa ten fún wa kò dẹ̀ ní sú gbogbo yín but ẹ yẹ ká rántí pé YSDM also need a lot of money and I hope they will do the needful. Eléyìí ò dúró dáadáa so ǹdẹ̀fẹ́ kó disturb mi níbẹ̀ yẹn so báwo la ṣe fẹ́ ṣe báyìí ọ̀rọ̀ ẹ jẹ́ ká move ẹ̀ lé báyìí because tí bá ti wọnú program lọ mo fẹ́ kí nǹkan kan máa sọ yẹ ká jọ manage ẹ̀ báyìí sọ yẹ ká so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá okay ká jọ manage ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So everybody is in, everybody is on the platform. Àwọn kan wò lórí TikTok, àwọn kan wò lórí Instagram, àwọn kan wò lórí YouTube. YouTube méjì ni mo run. The backup and the Koiki Media. Koiki Media ò sanwó fún wa mọ́ láti 6 months. I'm losing revenue. Oh yes, you might not know that. Every month ló máa ń sanwó fún wa tẹ́lẹ̀. Ó dẹ̀ nípàdé mi kan yẹn máa ń bá mi calculate owó yẹn. Mo ní ṣé kò sí kí ló dé tó ń bá mi calculate. Mo nígbà tó wà fún mi nísìnyí kí ló wá bá mi calculate fún. Pàdé mi gidi dẹ̀ ni mo ní má jẹ́ ń bẹ́ẹ̀ ja ara ń kan mi o because owó yẹn lèmi náà fi ń sanwó lé ó rò pé mo ní bills ni mo ní bills mo gbọ́dọ̀ sanwó lé tí mò ń gbé náà mo gbọ́dọ̀ sanwó electricity so láti 6 months nísìnyí owó YouTube yẹn la fi ń manage la fi ń augment ẹ̀ yàtọ̀ sí owó táwọn èèyàn fún wa so tàbá ń jáde ní léraléra pé kẹ́ fún wa lówó tó bá yẹ pé YouTube ṣì ń sanwó fún mi ni mo mọ̀ fáwọn èèyàn fún wa ní cash díẹ̀díẹ̀ but YouTube fúnra rẹ̀ máa sanwó through monetization but wọ́n ní tí mò ń ṣe ti wà too powerful jù Lai Mohammed ó ní kọ́ delete mi pátápátá gan ni àwọn yẹn nínú abroad ló ti register YouTube ẹ̀ kò ń ṣe inú Nàìjíríà o ìta lè ṣe ni pé àfún ní strike wọ́n dẹ̀ fún mi ní strike méjì and láti April the money so that's why tẹ́ bá ń wo replay lórí platform wọn ẹ rí pé no advert. Àwọn tó wa gan sef wọ́n ń gbowó lórí YouTube now. I have about almost 43,000 followers lórí eré wàsá ló pé ni. Ọlá Olóyè Ìgbòho àti Bàbá Akíntóyè tó sọ fún wa pé Yorùbá nation tá à ń dárúkọ wọn. Kò ń ṣe pé àwọn èèyàn mọ̀ wá tẹ́lẹ̀ but it's a privilege to be one of the forefront of the movement. Ẹ̀ẹ́dẹ̀ tì mí sẹ́yìn. Bàbá Akíntóyè sì pè mí lánàá. Ìbáàlájì Bàṣírù tá à ń sọ̀rọ̀ lánàá lolóyè kọ́ pé ni pé everywhere tí àwọn tẹ̀ mọ̀ pé mo wà lórí fóònù mo ní olóyè mo wà lórí ìgbàlùkọ̀sí ẹ̀mọ̀ kò kúkú ṣe pé à ń sọ̀rọ̀ àṣírí kankan mo dẹ̀ gbé sí spíkà ni mo ní olóyè ó dá ẹ ṣì fìyẹn sílẹ̀ náà
Alhaji Bashiru àwọn àmì báyìí ó láwọn kankan tó tẹ̀lé bá ń sọ tẹ́lẹ̀ mo mọ̀ pé gbọ́n tẹ́fẹ́ bá lóye ṣe mítìn ẹ ṣe sùúrù díẹ̀ ẹ kó ìkìbọ̀ tó nólóyè wa ń lọ́lé yẹn ni kò wá yé wa ẹ̀yẹn má wọrí nípa yẹn ẹ sọ fáwọn gọ́vnà kan ṣe the needful that's all so let's start the presentation because of the time constraint torí àwọn tó wà nílé ẹni tí bátìrì bá ń jẹ fóònù ẹ lọ jókòó sórí mixlr kò ń ṣe dandan ní kẹ́ rí ojú mi tí bá wà níta ẹ mọ̀ pé mo fẹ́ máa show yín ní London but tí bá wà nínú confinement báyìí ẹ lè wà lórí mixlr kẹ́ fi save data yẹn tó bá dẹ̀ wá tó bá bú mi màá bú bàbá ẹ̀ màá bú ìyá ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ so let's continue the program. Finland is flourishing after 100 years of independence. Ṣé Nigeria flourish after 63 years? Àwọn kan lè sọ pé Koiki ó ti wà too early. Rome was not built in one day. Gbogbo argument náà ni mo understand. But mo rò pé àwọn Finland níbi tí Simon Ekpa wà ẹ máa gbọ́ Simon inú lè máa run yín o èmi ò lè máa dárúkọ Simon Ekpa lẹ́ni o mo kàn sọ sílẹ̀ nítorí mo mọ̀ pé kò ń ṣe gbogbo ọmọ Yorùbá ló láìkẹ̀ kò dẹ̀ sí nǹkan tẹ́mi lè ṣe sí pé problem tí yín nìyẹn kò ń ṣe problem tèmi self determination ló gbé dání mo ti sọ fún Simon pé tó bá jẹ́ pé ó fẹ́ gba Èkó ni ìjà máa wà láàrin àwa àti òun tó bá yẹ pé ilẹ̀ yìí Yorùbá ló fẹ́ gbà lọ́wọ́ wa o a máa jáde lẹ́ni but ìjà tó sì ń jà nísìn ìjà pé òun fẹ́ gba self determination àwọn dẹ̀ fi sì kí ọ̀dọ̀ tiwọn mo rò pọ́tì náà fẹ́ gba Lagos mọ́ mi lọ́wọ́ but bóyá tẹ bá ń ṣe politics probability wa kò lè gba Èkó mọ́ yín lọ́wọ́ but n tí Simon Ekpa fẹ́ gbà kò náà fẹ́ gbalẹ̀ Yorùbá tó bá dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá we will defend it to the last man standing a máa protect it but understanding ó yàtọ̀ sí gbogbo wa but ìlú tó wà yẹn Finland ni Simon Ekpa wà wọ́n ní ó ń flourish after 100 years kí ló dé tó ṣe ń flourish àti pé báwo gan ni Finland ṣe gba independence. Finland is a northern European nation bordering Sweden, Norway àti Russia. Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́lẹ̀ rí Russia ló ń control gbogbo wọn? O mọ̀ tẹ́lẹ̀ o ti mọ̀ mí sìn torí ẹ̀ mo ti sọ pé lórí platform wa o gbọ́dọ̀ ibi bẹ́ẹ̀ yóò kí n ṣe bọ́lẹ̀ kájá media o. Màá rò pé torí inú ilé ló jẹ́ pé sí tó ti ń sọ̀rọ̀ kí n tó wá bá yín sọ̀rọ̀ 2 hours ni mo ti fi ń study kínní. Èmi ò ń ṣe àwọn tó ń join ní fídíò ní fídíò papọ̀ o ìyẹn kọ́ lè mi ṣe o. Ó tẹ̀ ní kan tíyàwó mi máa ń wò èmi náà máa ń gbádùn bèbí yẹn. Bẹ́ẹ̀ni wọ́n ní Alhaji Bashiru ní Koiki Dubai is less than 50 years but Finland la fi dúró lé lórí torí pé mo fẹ́ mú kankan jáde látara Finland ọ̀nà wo ló gbà tó fi gba independent yẹn tó fi flourish after 100 years tí Biafra lè fi máa ṣe gbogbo tó dánwò tán níjẹta yẹn ìtọ́ dánwò yẹn kódà mo rò pé African country kan lè allow Simon Ekpa kó dánwò ní Africa. Ẹ wá ń sọ pé Africa is a continent that is working one bastard continent tó wà lọ bí àwọn òyìnbó tó ti fa ẹpọn gbogbo àwọn ẹ má bínú fáwọn ọ̀rọ̀ àlùfànṣá yẹn tó ti fa bí àwọn gbogbo àwọn president tó yẹ pé wọ́n sọ̀kẹ̀ báyìí lójoojúmọ́ ni ibi tó bá dàrí ẹ̀ tí kìíní yẹn sí ló ń lọ ẹlòmíì ò lè ronú láàrin àwọn president tó jẹ́ àwọn African countries ìyẹn làwọn Nigeria tó sọ pé àwọn nígbà ó fẹ́ yẹ pé ọ̀dọ̀ tiwa tí military bá take over olè náà ni gbogbo wọn olè gbà ni they are bomb bastard but tí military bá gbà probability wà pé à destroy constitution yẹn because bí military bá gbàjọba Nàìjíríà lẹ́ni the first thing they will bring down is the constitution wọ́n máa já wálẹ̀ wọ́n dẹ̀ máa sọ fún wa pé àwọn máa ṣe 2 years but tó bá máa ṣe 2 years yẹn wọ́n gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ enrich mo ti tàbọ̀ mẹ́yẹn wọ́n gbọ́dọ̀ fi referendum clause because constitution bá gbé dání nísìnyí kò work bọ́ọ̀bẹ̀ kọ́ gbogbo yẹn ti sọ yẹn ẹ tẹ̀yẹ ká kọ́kọ́ mọ ọ̀nà wo ni Finland mo nílé máa dárúkọ gbogbo ilé kankan so mo kí gbogbo wa tá wà nínú ilé àwọn ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀ tí bá rí kọ́mẹ́ǹtì tó jẹ́ kí n rí màá bú bàbá ẹ̀ mo sọ bẹ́ẹ̀ o ẹ jẹ́ ká máa bá ètò yẹn lọ bọ̀ mo kẹ́yìn àgbàlagbà mo dẹ̀ kẹ́yìn ọmọdé Ọlọ́run àdúró ti gbogbo wa. Finland is a northern European nation bordering Sweden ó súnmọ́ Sweden ìjọ tí Yorùbá bá bọ́ kúrò lóko ẹrú àwa náà máa sọ pé bordering next to Biafra nation bordering next to Arewa nation bọ́ẹ̀ fẹ́ yẹn
ẹlòmíì nù wa ta máa fi jáde láyé àní dé Sokoto kí la wá fẹ́ máa para wa fún pé ká wà nínú wọn Nàìjíríà ẹlòmíì ò ní dé Kẹ́bí ẹlòmíì ò ní dé Katsina ẹlòmíì àdẹ́ dé bẹ́ẹ̀ for whatever reason kò tẹ́ ń ṣe nísìn tó ń jíyàn gbé ẹlòmíì gan ò ní délẹ̀ Yíbò so kí la wá ń sọ pé ká wà nínú one unity fún tó work ẹ̀ ń dúró dáhùn ẹ̀ ń lísìn sí àwọn politicians yẹn àwọn politicians yẹn they are only. wọ́n náà tún súnmọ́ Norway ó dẹ̀ súnmọ́ Russia dáadáa Russia yẹn òtútù bẹ́ẹ̀ lágbára jù but ǹjẹ́ mọ̀ tẹ́lẹ̀ pé Russia ló ń control Finland ọ̀nà wo ló fi wá jáde àti pé kí ló ṣe tó fi di pé Finland wá ń flourish after 100 years kí ló dé tó wà lábẹ́ Russia kí Russia máa control yẹn ṣé tó bá ṣe wà lábẹ́ Russia ǹjẹ́ probability wà pé tó bá wà lábẹ́ Russia gbogbo ohun tí Simon Ekpa dánwò yẹn ṣé tí Finland bá wà lábẹ́ Russia mo kàn fẹ́ ká máa wo làákàyè pé ṣé tí Finland bá wà lábẹ́ Russia tí Simon Ekpa dẹ̀ ń gbé ní Finland tó dẹ̀ pé Russia ló ń control ṣé wọ́n lè allow kó ṣe tó ń ṣe yẹn we don't know. lóòótọ́ èyí kan wà concern pé bọ̀ Koiki àmọ́ bílẹ̀ Yorùbá gan náà ṣe máa rí pẹ̀lú gbogbo tá à ń rí lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà nísìnyí kó má jẹ́ pé a tó máa lọ kóra wa sínú problem irọ́ nìyẹn. Everything will be stand still and we will start all over again. Orientation máa pọ̀ tó bá ní o sínwín nílùú yìí àwọn wọn sọ fún ẹ pé àwọn wo rally tó sì ṣe ní Saturday ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí í ṣa àwọn èèyàn bíi méjì mẹ́ta nítorí pé wọ́n ti wọ́n àwọn èèyàn pé ẹ ní right láti jáde fún rally but ẹ má associate ara yín mọ́ terrorist. èmi tí a mọ̀ wọn abára mi inú tẹ̀ ya jáde kódà àwọn ọmọ mi nínú ilé gan mo sọ fún wọn pé a lọ Central London no kò ń ṣe pé tó ń ṣe àwọn tó jáde yẹn ó wrong ó right but wọ́n náà àwọn kan wà níbẹ̀ tó ń associate just by ọ̀rọ̀ àbáṣọ tọ́wọ̀ ọlọ́pàá ìlú yìí ó ti detain àwọn kan wọ́n wà nínú custody báyìí ó máa charge wọn wọ́n á dẹ̀ máa lọ sí court so bọ̀ Nàìjíríà lè ní ìlú tóun mò ń wo ìyá alájẹ́ lánàá wọ́n sọ̀rọ̀ nípa Tani Olohun yẹn look there can be defamation of character and Tani Olohun will have to go through the process for that but ṣé in tí wọ́n fi Tani Olohun ṣe lénìí ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí process tí ó wrong àbò right mo fẹ́ kájọ máa rò lọ́kàn èmi ò I'm not here to defend Tani Olohun tó bá ṣẹ̀ lóòótọ́ ẹgbẹ́ lọ sí court but ṣé due process ló ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn kẹwàá compare other cases tó ń lọ nínú Nàìjíríà pẹ̀lú àwọn other elite yín and that is what makes Finland different. ìlú kékeré ni lóòótọ́ but there is a rule of law. kódà àwọn kan ní kí federal government lọ jí Simon Ekpa wá láti Finland òmùgọ̀ ṣe rò pé wọ́n kàn máa ní kí o rò pé bọ́ ṣe jí Nnamdi Kanu o rò pé bẹ́ẹ̀ náà lọ ṣe máa jí Simon Ekpa wàá kàn ní kó jí gbé ẹ máa jí bọ̀ ní Nàìjíríà yìí. So now let's go back into this article. Onima Sanwo, continue reading your article with £2 per month. No need £2, but mo ti sọ headline here. This was put together December 3rd, 2007. Even arákùnrin tó kọ kíní Simon Nixon ni kò ṣe Simon Ekpa. So it's just the headline. Finland is flourishing after 100 years of independence. Nordic model, innovation focus, help drives high quality of life and growth through aging population, productivity post challenges. Ìyẹn náà ti tó interlay fi break down ni. Ṣé Nàìjíríà máa grow? For where? Ó grow ti. Ṣé aging population ṣó máa wà ní Nàìjíríà? Wọ́n ní èmi kọ́ mo sọ o. WHO sọ pé lifespan kò ń ṣe àtọkùnrin o lifespan ayé tó fẹ́ gbé ní Nàìjíríà wọ́n ní kò ju 55 lọ. Tabadẹ play padà kaba wò kakọ play ẹ jẹ́ kakọ play. Jùmọ̀kẹ́ Oyèlékè, she was not even 30 years old. Bámiṣé, she was not 30 years old. Pẹ̀lúmi Onífádé,
àwọn èèyàn ti gbàgbé bọ̀bọ́ yẹn di journalist èmi náà ni tó ń ṣiṣẹ́ pẹ̀lú Bua TV tọ́pa nígbà yẹn SARS. He was not 30 years old. Èyí tó ń wa helicopter, the first helicopter combat pilot, kí lorúkọ ẹ̀, Tolúlọpẹ́ Arótilé, kò pé 30 years old. Arákùnrin wa tọ́pa nígbà tá a ṣe rally ní Ọjọ́ta kò pé 30 years old. That means pé 5 lives, èèyàn 5 wọ́n gbẹ̀mí lára wọn wọ́n pé 50 years old. So ṣe rí pé àwọn tó ń put data yẹn they are not wrong. Okay, ṣé tó bá jẹ́ pé wọ́n yin ìbọn tó jẹ́ pé rubber bullet lọ́yìn ló ba arákùnrin níjọ́ ta lọ ṣe rally lọ́jọ́ ta, ṣe mọ̀ kó sì máa wà láyé. That means pé ẹ̀mí yẹn ó lè ní injury but á sì wà láyé, but because life ammunition ló lò fún yín lọ́ ṣe pa bọ̀bọ́ yẹn kọ́lọ̀ fọ́run kẹ. Life ammunition lọ́ fi pa Jùmọ̀kẹ́ Oyèlékè ní July 3rd 2021. Tó bá jẹ́ pé wọ́n lo life, ṣe wá mọ̀ pé Jùmọ̀kẹ́ Oyèlékè kò sí lára àwọn tó ń ṣe rally. Wóróbo tó ń tà gbogbo tó wà lórí igbá ẹ̀ kò tó 5,000 naira, ìbọn lọ́ọ̀bà. Odi méjì, life ammunition lọ́ fi pa Pẹ̀lúmi Onífádé, wọ́n kàn gbé bọ́ọ̀dì ẹ̀ wọ́n lọ dọ́ǹpẹ̀ sí Kòròdú mọ́ṣúárì kan níbẹ̀. Odi mẹ́ta, ta ni mo tún dárúkọ? Sísítà wa Tọ́pa, wọ́n ní wọ́n rìvásì mọ́tò. Àbí ibo ló tún fẹ́ save jù tó bá ń ṣe military barracks. Ìlú yìí, èmi ò tí ì dé military institution rí but mo ti drive around it. Tó bá ti ń dé àwọn area yẹn control máa ń wà because wọ́n mọ who is who. So wọ́n gbọ́dọ̀ control mọ́tò tó ń lọ ní area yẹn. Most of the time mo ti sọ fún yín tá a bá jáde a máa ń ṣe àwọn barrel kankan fún protection ni. How can somebody tó wà nínú military barracks kókò kú bẹ́ẹ̀ yẹn ìyẹn Tolúlọpẹ́ Arótilé, ṣe mọ̀ pé kò make sense because inú bẹ̀ gángan inú bẹ̀ yẹn gángan ló yẹ kó save jù ní gbogbo àgbáyé. I mean, if you are living inside the military barracks, ìwọ gan ló yẹ kó wà protected jù. American military barracks, àwọn náà máa ń ní accident o, but I think the Tolúlọpẹ́ one was a deliberate one. Why? Because she's the first helicopter combat pilot. Ṣé Tolúlọpẹ́ lè wà ní Finland kó kú bí mo fẹ́ lo phrase yẹn, kó kú bó ṣe kú yẹn ní Finland being a military personnel. So ìwọ tóun táwọn sọ fún pé aging population tó wà ní Finland tó fi ń dàgbà tó ń darúgbó ẹ lè rí ní Nàìjíríà o within the next 30-40 years tá a bá sì remain in Nigeria ayé tẹ máa gbé tó pọ̀ jù òun ni 40 or 55. You can just check around you and ask. People die every day. But just ìwọ náà kọ̀ wo láàrin ibi tí ìwọ náà wà pé ṣé tí bọ̀bọ̀ yìí sọ ṣó make sense ṣá. Ó ní àwọn èèyàn máa ń kú léraléra. Okay, kí ló ń pa àwọn èèyàn? When there is no innovation. Àbí báwo ni innovation fi wà nígbà tẹ́ ẹ̀ níná fún 24 hours? Ẹ ní brain, ẹ ní mind láti fi produce nǹkan but ẹ ní iná. Ọ̀rọ̀ iná dẹ̀ kọ́ láwa ń sọ nísìn, àwa ń sọ̀rọ̀ the long process tó lè save ayé wa away from this nonsense. Avoidable death, òyìnbó ńláńlá nìyẹn ṣé gan ni Mr. Sonky. Ti bá ra àwọn comment tí mo fi pé yes, èmi náà lè gbé wá ọgbọ́n ọlọ́gbọ́n náà la fi ń ṣọgbọ́n. God bless United Kingdom. Kábíyèsí Elédùmarè. Ẹ̀mí yẹn máa ń dàbí ìgbà pé because bóyá wọ́n máa ń rò pé ẹ̀mí yẹn ó wà important because ẹ̀mí nísìn tí bá pe GP mi nísìn látòrí fóònù lọ́mọ máa sọ fún mi pé tó bá jẹ́ pé breathing difficulties tètè já fóònù yẹn kó pe 999 má tún dúró fún àwa just ó bẹ̀rẹ̀ pé mo ò ní another phone ni tí bá pe nọ́mbà GP mi nísìn general practitioner tẹ́yìn máa pè ní doctor wọ́n máa wọ́n ní mi pé tó bá jẹ́ pé pípè tó ń pè yẹn breathing difficulties ni tètè pé 999 because àwọn ló máa send the emergency wa and let's look at it as a basic. Orí Finland la ṣe dúró lé o, a country of less than 6 million. Tó bá pe 999 ó máa lọ sí control center yẹn gan kò sí ní London. Kábíyèsí Elédùmarè.
innovation. That means pé ṣe rá àwọn state kankan wà nílẹ̀ Yorùbá ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ bí customer service base fún gbogbo ilẹ̀ Yorùbá or even Nigeria as it is today. Èèyàn kan náà tún ní God bless Canada. Mo tẹ̀rí gé ọ̀kan tó ń sunkún bẹ́ẹ̀ ni èèyàn lè feel very lonely. Ọlọ́mà ṣe wá ní ọlọ́mà ìkárí loneliness lè pààyàn especially àwọn kan wà tó yẹ ṣẹ́rẹ́ ìtẹ̀ṣẹ̀ ń dé ẹ máa adjust gidi ni o especially tó bá ní family but just try to get yourself engaged. Mo rí gé ọ̀kan tó ń sunkún lórí Instagram pé Canada yìí kíní kan oh yes you cannot have your cake and have òyìnbó yẹn àbí ó ṣàtìyẹ yín you cannot have everything. O fẹ́ gbé Canada o tún fẹ́ gbádùn Nàìjíríà ìkan ló máa mú níbẹ̀. So loneliness yẹn it happens to a lot of us. Ó kọ́ ẹ pé ìlú yàtọ̀ sí ìlú ni irú London nísìnyí tí bá fẹ́ jẹ túwó lálẹ́ nísìnyí ó kọ́ ẹ pé mò ń jẹun níta ni màá lọ sí Peckham màá lọ jẹ túwó màá dẹ̀ bá àwọn boys pàdé àjọ búra wa ṣé kó ìkíní yẹn òrórí ẹ lórí láǹgbàlà ìwọ ló ń bú Tinubu àbúra wa gbogbo bú táwọn búra wa ní tá bá pàdé ra wa ní physically a lè bára wa jà ibi tí Yorùbá nífẹ̀ẹ́ ara wọn dé nìyẹn nígbà ṣé bọ̀bọ̀ ìlànà pè ní Kóìkì bọ̀bọ̀ ìlànà pè ní Kóìkì èmi náà ni. So in tí mo fẹ́ fẹ́ hàn bẹ́ẹ̀ ni pé there are so many avoidable deaths. Okay ṣe títì tírélà wa ń jábọ́ ó ń pààyàn. All these are just the basic but ibi tá a ṣe fẹ́ lò gangan ni pé there are so many challenges táyà ọmọ Nàìjíríà tẹ̀ ń face and then expect pé those challenges will be resolved but it hasn't been resolved bí aláwọn state kankan ṣá o wọ́n ṣe díẹ̀díẹ̀ because if we sit down here and say gbogbo state kan ló ń ṣe dáadáa irọ́ là ń pa but àwa ní we don't have to be in this union bẹ́ẹ̀ ni èèyàn kan náà tún confirm pé you are correct about the GP emergency response team in UK it makes a sense a lot so mo fẹ́ sọ̀rọ̀ lórí tí bá pé 999 wàláì kọ́ọ̀lù yẹn èmi ò lè sọ pé bí báyìí ló wà ó lè jẹ́ bí ábí ọ̀nà Newcastle ló wà tó bá dẹ̀ ti pé 999 nǹkan mẹ́ta ló máa ń bí ẹ fire ambulance or police because àwọn kan wà wàhálà tí lè ṣẹlẹ̀ nínú ilé àbí jà ṣẹlẹ̀ kankan àbí orí ẹ̀ pé police ló need ó dẹ̀ lè jẹ́ pé fire ìyẹn lẹ ṣe máa ń gbọ́ siren tó ń dún ní gbogbo ìgbà these are civil servants that are being paid kí ló cost in Nigeria okay àwọn state kan wà ẹ̀yin ò lè produce anything irú àwọn ilẹ̀ north yẹn wọ́n ò lè produce anything ẹ provide the training fún wọn kọ́ wà up to the standard kí ẹni tó bá pè ní Lagos state kí call center yẹn wà ní Ògùn kọ́ wà ní Kẹ́bí kí Kẹ́bí dẹ̀ pick ẹ̀ pé wetin happen na fire wàá dẹ̀ send the signal padà sí Lagos àdé gbé fire brigade àgbéjáde we can't do that for the last 63 years ẹ wá expect pé miracle máa ṣẹlẹ̀ ẹ wá pray fún Ọlọ́run pé kí miracle ṣẹlẹ̀ ẹ máa pray bomb bastard ẹ máa jọ tọ́ra yín. We need a smaller country now to deal with ourselves ká lè take care ayé ara wa àkúkú ní wà láyé forever ẹ̀mí yìí máa dákẹ́ but nílùú yìí wọ́n ò fẹ́ jẹ́ kẹ́mí yẹn dákẹ́ why not the last penny sórí èèyàn nílùú yìí àwọn hospital kan wà àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ àwọn medical line lọ́mọ tí mo sọ yìí owó tó ń ná fáwọn kan nílùú yìí pé kó fi jẹ́ kó survive ìtorí ìlú yìí má bá yàn já o torí olúkálukú ló ń gbé tiẹ̀ káàkiri gbàtẹ́mi ti dé ní 1998 ni mọ̀mísí mi ti sọ fún mi má gbà mo punch ọwọ́ níta báyìí rí láyé mi lájọ tí mo ti dé lu 25 years èmi Ọláyọmí Kóìkì màá lọ punch èèyàn tó yẹ pé in tó gbéṣẹ́ gbé sínú kun ẹ̀ wọ́n rọra manager ni nígbà tó bá punch ẹ̀ tó dákẹ́ òun lọ ṣẹ̀wọ̀n nìyẹn o ṣẹ̀dá yẹn tẹ̀sẹ̀ ń dé ẹ má bínú mo wà lórí live show báyìí mo wà lórí live show já àmà láti sọ̀rọ̀ later ọ̀rọ̀ àbúrò mi ẹ má bínú family come first ni ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé sá abroad it doesn't matter wherever you are kò ń ṣe gbogbo èèyàn ló lálàáfíà o packaging nílùú yìí packaging àlàáfíà kò ń ṣe kékeré wọ́n manage lòmíì tó má jẹ́ pé wọ́n ló máa ẹ̀wá ni ẹ̀wọ́n ṣàṣì ẹ̀ o ti gbọ́ látọ̀dọ̀ Kóìkì nísìnyí o be very very careful 25 years ni mo ti gbé nílùú yìí mo bá yàn jàre pé à ń punch ara wa níta nígbà tó forí mi gbàgbó nígbà tí ìyá tó bí mi lọ́mọ ti sọ fún mi pé ìlú yìí ó yàtọ̀ sí Nàìjíríà o àwọn kan máa ń jà o
wọ́n ń jà ní Peckham gidi, wọ́n ń jà ní gbogbo káàkiri, wọ́n máa ń bára wọn jà o, ẹ má jà o, kò má nà ó gbọ́. Now ẹ jẹ́ ká padà sórí Finland. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi kan tó ní kí n lọ find out nípa Trident strategy Finland independent. àwọn lọ pull ẹ mọ̀ pé àwọn feedback táwa náà máa ń get làwa náà máa fi ń gbé ọ̀rọ̀ lọ sí orí Google, á lè gbé àwọn kankan jáde, àwa fi ṣe presentation, kò sẹ́ni tó mọ̀ tán. So mo fi padà sórí Finland. In reality, as at 2021, population one is 5.5. Population growth rate is 0.2% annual change. Aṣàyè yín àwọn tó ní understanding, kò ṣe gbogbo náà làwọn náà mọ̀. GDP one is 297.3 billion as at 2021, just less than 3 years ago. Gross domestic product. This is a country that is less than 6 million. The question is, ṣé bá ṣe ń wà nínú Nàìjíríà yẹn, ṣé ó ń tẹ́ wa lọ́rùn ni? Because I don't understand. Ẹ jẹ́ ká wà ní one smaller country tó ń pè ní Yorùbá country. Okay, like Yorùbá nation. Ẹ ká pè l'Odùduwà republic kò mátà. Kódà lè pè ní Yorùbá kingdom. Ṣé rí gbogbo orúkọ tá a ṣe ń pè ní Yorùbá nation yẹn? It can still be changed. After tá bá débi tá ń lọ, we can decide what name we want to be using, and that name will become our proper name. Tó bá yẹ pé Yorùbá nation ló ń bí yín nínú, àwọn ẹlẹ́bọ, òmùgọ̀. Ìyà ń jẹ ẹ̀ ń lọ sí Saudi Arabia. Ṣé ìyà ń jẹ àwọn tó wà ní Saudi Arabia? Àwọn foreigner tó wà ní Saudi Arabia nìyà ń jẹ. Mo láwọn alájà tó wà níbẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ló ń gbé. Wọ́n dẹ̀ ń fún wọn ní ìwé níbẹ̀. Lọ sí Jerusalem. Ayé wọn wà òkè. Wo iron draw lọ fi ń defend níbẹ̀ nísìn. Pé kí bọ́ǹbù má bàa wọlé wá pààyàn níbẹ̀. So à ń sọ fún yín pé a need láti wà nínú big country kankan. Ṣé rí gbogbo àwọn tó máa ń gbé analysis we are better off when we are big. Ọmọ tó máa fi kú ìyá máa jẹ́ pa ni o. Lóòótọ́ àwọn kan máa survive o. Nigeria is survival to the fittest. Èmi ò fẹ́ jókòó sílùú ẹ̀ kí n máa sọ̀rọ̀ tó máa pa yín lẹ́rìn. No, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa ṣí brain ara wa pé ṣé bọ̀bọ̀ iná máa ṣàpẹ̀lú kan tó ń sọ ẹ̀. Èmi fẹ́ ká máa jọ ronú. Lóòótọ́, we want short term and long term goals. Tinubu could be a short term, but should we be start concerning that tá a bá rí trajectory pé Tinubu fẹ́ gbé wa lọ síbi tá a fẹ́ gangan, ọmọ ìyá máa jẹ́ gbogbo wa ní o. And that's a fact. Ìyá máa jẹ́ gbogbo wa pátá. Because the North are waiting for Tinubu to complete his tenure. They have all the time. Gbogbo àwọn Tinubu kó lo Yorùbá sí gbogbo everywhere, nepotism ni kò mátà. Buhari ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan náà yẹn ṣe yí Tinubu ń gbádùn presidential micro mo ti sọ tó bá àwọn kódà tó bá àwọn gan kó fi gbé aláṣẹwó gan kó fi gbé lọ sí Dubai kó gbé padà níjọ́ kejì kì í problem. Àwọn amálà ṣe jù bẹ́ẹ̀ lọ, olórí burúkú ni wọ́n, àwọn ló gbádùn Nàìjíríà jù. But à ń sọ̀rọ̀ nípa Finland, mo kàn fẹ́ fún yín ní statistics on other country tó wà nísàlẹ̀. Denmark is 5.8, Switzerland ó lè tẹ̀lé àwọn yẹn. Àwọn èèyàn ń bá anybody jà, gbogbo èèyàn ló ń bá ṣe. Finland, Switzerland, ibẹ̀ làbájá kó gbogbo owó lọ. Switzerland, ẹ̀yin gbọ́ tí Switzerland ó dá síjà kankan rí. Now that ti ní understanding, ṣé Finland ní èdè tiwọn? Torí pé ìwọ tó fẹ́ lọ sí Finland, ǹjẹ́ okay, ẹ jẹ́ ká wo life expectancy. Kábíyèsí Elédùmarè. As at 2020, the life expectancy in Finland is 82 years old. Ó máa dàgbà, ó máa dògbó ni. Kọ́lọ̀ ń jẹ́ ká dàgbà ká dògbò, òun là ń pariwo. The life expectancy ní Finland, máa wá jẹ́ kíyàn kan sọ fún ẹ pé ó ń ṣe visa Finland kó lọ jù ẹ sí Ivory Coast, tó bá jẹ́ obìnrin wá ibẹ̀ yẹn á máa gbóná gidi, kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá dẹ̀ jọkùnrin, ọlọ́mọ tó máa ṣe. Èyí tẹ́ fẹ́ travel out of Nigeria, mo mọ̀ pé desperate. Please, I beg you, èmi ò ṣe visa, but I beg you, make sure pé tó bá sọ fún ẹ pé ẹ máa wọ mọ́tò kọ́kọ́ lọ síbì kan láti Nàìjíríà, ọmọ tètè mọ̀ pé fàbú nìyẹn. Ó bẹ́tà kó wọ plane kó tẹ̀sí kọ́kọ́ dé Dubai. Kọ́ wa máa tún sọ fún ẹ pé ẹ sì tún lọ síbòmí kọ́ máa. Ó gbọ́dọ̀ má béèrè. Kí n béèrè náà ni politician ṣe ń hold yín to ransom. Àwa lẹ máa lè dín mọ́. Ẹ máa lè dín mọ́ Koiki pẹ̀lú tẹ́tẹ́ ń kọ́ bọ́ MTN àti Glo yín.
So life expectancy in Finland is 82 years old. Àwọn èèyàn máa ń dàgbà níbẹ̀. Fatality rate wọn ó máa yá àwọn tó jẹ́ àwọn èèyàn. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Fatality rate is 1.37 births per woman. I'm sure some of you understand what I mean by that. Gbogbo àná la forget about òyìnbó. Tí bá ní fatality rate ó lè yé wọn náà. Ó dẹ̀ lè bèrè nínú comment section. A ti sọ̀rọ̀ nípa GDP. Life expectancy wọn ní Switzerland is 83 years old. Life expectancy wọn ní Netherlands is 81. Ní Germany níbi tí olóyè wà lọ́wọ́lọ́wọ́ yìí is 80 years old. Lóòótọ́ àwọn àgbàlagbà tó ń dàgbà ilẹ̀ Yorùbá lénìí probability pé a máa rí àwọn àgbàlagbà yẹn in another 20-30 years ó máa le díẹ̀ o. The last àwọn àgbàlagbà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn tó wà in that age bracket in 80 nígbà tí mo ti fún yín lórúkọ 5 tí mo ní láti repeat ẹ̀ tí wọ́n ti kú tó pé 50 years old. That means we have lost 5 innocent people tó lè reproduce ọmọ Yorùbá mi. Ó dà pé tí mo understand population wa on decline. Àwọn olórí burúkú ní ọ̀tí yẹn wọ́n ń bímọ bí wèrè ni. Àwọn kò sí tó kàn wọ́n pẹ̀lú pé wọ́n tọ́jú ọmọ. Ó kù sọ́wọ́ ìyàwó kó máa lọ tọ́jú ẹ̀ tó bá tọ́jú ẹ̀ kó jù sínú igbó. Àwọn tó yẹ pé kò ń ṣe gbogbo wọn o, they are animals, but kò ń ṣe gbogbo wọn ní north. Wọ́n bímọ bí àwa la okay lóòótọ́ yes àwọn ọkùnrin kankan wọ́n wà ní ẹ máa ṣe ṣìnà wà bímọ 2 síta bímọ 3 síta but in reality gbogbo ọmọ 10 bí kò wọ 10. Àwọn north kíní kàn wọ́n pẹ̀lú 10 wọ́n sì ń bí 20 wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni nígbà tó yẹ pé àtọkùnrin ó máa lọ obìnrin ló lè sọ pé bóyá tó bá dé stage kan á tún bá ọmọ kékeré sùn ọmọ tó jẹ́ 15 á gbà sí fún lẹ́ẹ̀mẹ́ 6 á bímọ 6 fún. Ṣé ẹ mọ̀ pé population yẹn wọ́n máa override wa tó bá dé stage kan. Ṣé rí gbogbo tá à ń sọ yìí tá a bá múra sí ó máa affect wa lọ́jọ́ iwájú o. Lóòótọ́ ó lè má ṣẹlẹ̀ nísìn within the next 30 years. Àwa táwa láàbùrọ̀d à ń fẹ́ bímọ púpọ̀ tíyàwó ẹ̀ bá ti bímọ 3 báyìí ó pàdé mọ́ nìyẹn. Àkílódé mo fẹ́ bímọ sọ aláàjì ìtẹ̀bí yẹn ti tó aláàjì àyàgbé pọ́nrán má bínú aláàjì àyàgbé kìíní lọ́ta ó bímọ mí níta nìyẹn. But àwọn wèrè náà tìyẹn wọ́n ń bí ṣéègì ọmọ wọ́n ń bí kíni wọ́n ń bí kalẹ̀ Nàìjíríà ni wọ́n ń bí fún. Kò sí tó àwa là ń bímọ la fẹ́ tọ́jú ọmọ àwọn ń bímọ fún Nàìjíríà tó ti lè tẹ́kẹ̀ gbogbo wa ló ń bí fún. Ẹ wá ní àlìmájìrì pọ̀ oh my god ó dà ń pa àwọn èèyàn tí understand nǹkan tá à ń fọ. Ẹ̀rọ ìpọ́rọ̀ Tinubu là ń sọ níbí báyìí à ń sọ̀rọ̀ wo àlìmájìrì akọ̀ wà níwájú ilé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ òun pọ̀. Báwo lọ́tẹ̀ ṣe máa ń sọ kí ni ẹ ṣàánú mi táwọn agbé káàkiri nísìnyí náà ẹ rí pé population yẹn but population ti wá ń decline bímọ púpọ̀ mọ́. Ìṣẹ́ ti múlẹ̀ Yorùbá tó bá ti bí 2 3 obìnrin mi gan á lọ sọ ìsàlẹ̀ yẹn ni ẹ̀hún mi àdé máa lo protection bẹ́ẹ̀ ṣe ń ṣe nílé làwọn ìyàwó wa kọ̀ọ̀kan náà ń ṣe níta o. Wọ́n fi kò tẹ́ ṣe UK government nísìnyí tó lẹ́yìn ọmọ the first 2 if I'm right ẹ bá mi correct ẹ̀yin tẹ́ wà nínú UK ó rà pé the first 2 lẹ́yìn ẹlẹ́kẹta no more benefit ó ní benefit ẹlẹ́kẹta máa gbà ní àwọn tó ti àwọn kan ti jẹ fàájì ìlú yìí èrè àwọn ẹ̀gbọ́n mi yẹn gbogbo àwọn ọmọ wọn báyìí wọ́n gbádùn dáadáa ni. Àwọn táṣẹ ń bímọ nísìn tó bá ti bí 3 the next one wọ́n máa sọ fún ẹ pé no kò lè gba full benefit half benefit lọ́ọ́ máa fún. Àwọn náà ń tighten up because kò lówó mọ́ kò sówó Áfíríkà dẹ̀ ni kòkó ọbẹ̀ wọn. Àwọn dẹ̀ ń sọ fún gbogbo wa pé okay tẹ́ bá ní ká má break up nísìn it's understandable but it is something that ó gbọ́dọ̀ máa wà ní inú mind wa pé ǹjẹ́ tá a bá pín ǹjẹ́ a lè manage population àwọn ọmọ Ìgbò gan tó máa influx mo mọ̀ pé bẹ́ẹ̀ lè máa fi gbọ́ mo mọ̀ pé àwọn kan mo kí Akalamago TV my brother àwọn tó ń wọlé tó jẹ́ àwọn ọmọ Ìgbò okay yes wọ́n pọ̀ lọ́dọ̀ wa fair enough but what about the northerners not wọ́n bí ṣe gay ẹ mọ̀ pé number 1 they are Muslims ẹ mọ̀ pé Muslim tí wọ́n
ìwọ náà ní Muslim ní South West ó fi pé wọ́n respect Muslim South West ni wọ́n respect Muslim South West wọ́n rí wa gẹ́gẹ́ bí mùsùlùmí wọ́n rí wa gẹ́gẹ́ bí infidel and it's a fact evidence is based there everybody knows that. So the life expectancy in Yoruba land today àwọn grandmothers wa tó wà ní that age irú àwọn grandma tèmi ó dàgbà dáadáa 92 or somewhere around there kọ́lọ́n tó ní ọlọ́jọ́ dé or somewhere but the next after taba ti lose the face of the 20 years nísìn tẹ́ mọ̀ pé gbogbo àwọn tó bá sì ní grandma nílé kọ́lọ́n jẹ́ kó dàgbà fún gbogbo wa dáadáa kọ́lọ́n dẹ̀ jẹ́ kẹ́ rówó tẹ́ máa fi tọ́jú wọn by the time táwọn 20 years yẹn bá lọ àwa tó kù nǹkan sọ fún wa ni pé ní pé 80 years odo kò ń eléyìí ń ṣe pé èmi kọ́ mo sọ kò ń ṣe gbogbo wa but majority so àti fún yín níbẹ̀ now ǹjẹ́ Finland ní èdè tí wọ́n tó ń sọ ǹjẹ́ wọ́n ní language ǹjẹ́ Simon Ekpa ǹjẹ́ English ló fi ń communicate ní Finland lẹ́yìn tó bá ń ṣe broadcast nìkan lẹ́ máa gbọ́ English lẹ́nu ẹ̀ tó bá ti wọnú ìgboro Finnish ló ń sọ o mo kí gbogbo yẹn tẹ́ wà lórí ètò pẹ̀lú wa ẹ má bínú tí n bá lè dárúkọ because mo wà very very constrained with time mo dẹ̀ fẹ́ make sure pé I deliver presentation yìí even though pé voice mi ó ń lọ sókè ń lọ́lẹ̀ ni ẹgbà bẹ́ẹ̀ wọ́n pè ní Finnish language Finnish F-I-N-N-I-S-H Yorùbá ní èdè tiwa àmọ́ English ni wọ́n gbélé wa lọ́wọ́ Yorùbá ni mí one people one culture one language tá bá gba country tiwa tá dá dúró English will still be part of our language èmi ti dé Turkey rí tó bá ní orí train wọn wọ́n máa sọ èdè wọn wá sọ English gbogbo tó bá dẹ̀ lọ tó bá jẹ́ government control whatever tó ń ṣẹlẹ̀ tó bá move around bó bá ṣe sọ èdè wọn wá sọ English because wọ́n mọ̀ pé foreigners máa wá síbẹ̀ so kò mí pé torí pé a náà fẹ́ gba Yorùbá nation a ní máa sọ English but àwọn kan ò fẹ́ jẹ́ kẹ́ gba Yorùbá nation wọ́n fẹ́ jẹ́ kẹ́ máa di ntẹ́ máa wá tọrọ owó lọ́wọ́ wọn wọ́n fẹ́ kẹ́ máa wá di ntí tí Elédùmarè ò sọ pé àwa la máa dì bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ tó ń ràn lára mi ní London ní bíbá òun náà ló ń ràn lára tiwọ́ ìyàtọ̀ kan ní pé èmi fresh based on the weather ilẹ̀ ti ṣú rẹpẹtẹ nísìn tí bá ṣí window yìí nísìn ilẹ̀ ti ṣú rẹpẹtẹ aago 6:00 ẹ̀yin sì ní oòrùn tó ń tàn mọ́lẹ̀ but oòrùn yẹn wọ́n jẹ́ kẹ́ gbádùn ẹ̀ ayé kan ta dẹ̀ ní òun ni pé ká gba ìlú kúrò lọ́wọ́ ìlú tí wọ́n dá padà síbi tí kò because as at 1913 kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà so kí ni nǹkan ta fẹ́ save lára Nàìjíríà in tí mo ń ṣe níbí báyìí you can do better than me in Yoruba land by the time tabada dúró and I'm not joking in tí mo ń ṣe ní abroad lọ́wọ́lọ́wọ́ nísìn àbí tí gbogbo àwọn táwọn lábroad tá à ń ṣe tílẹ̀ Yorùbá bá dá dúró kò lè possible nínú Nàìjíríà because bó ṣe ń drag ẹ̀ látòkè wọ́n ń drag ẹ̀ nísàlẹ̀ okay let's put it this way our governors are trying to make our life better but resources yẹn wọ̀ jẹ́ kó control okay Ọ̀ṣun state has a lot of gold báwo ni ìyá ṣe máa jẹ gbogbo ẹni tẹ́ ń bẹ lọ́ṣun state I don't understand okay Ògùn state ní ilẹ̀ Fúlàní ò jẹ́ kẹ́ gbádùn Ọ̀yọ́ state ó ní bàbá ilẹ̀ ẹ má bínú Ọ̀yọ́ state ní a lot of land kíní ẹ ló ń sẹ́ńsọ̀ ni ẹ mọ̀ pé kíní fóònù ilé TikTok yẹn ó rò pé mò ń ránṣẹ́ sí ẹ mọ àwọn kí n tá máa ọmọ yẹn àwọn ọmọ mi nílé every time mo máa sọ̀rọ̀ sí remote control ibi tá yé dé nísìnyí nìyẹn YouTube lórí remote èmi sì máa fi remote máa fi àwọn YouTube ó gbé gbàtẹ́ pé ó wà nínú ẹ̀ mic sensor òun ló ṣe ń pìkẹ́ wẹ ẹtẹ kakọ ìyá mi comfort lọládélé ni which governor is ẹyẹ kàtẹ pọ́n wọn lé díẹ̀ bí ẹ ta bá ń pọ́n wọn lé wa máa gbọ́ wa pé kéko ìkí ó dàn pé orí ẹ wálẹ̀ kọ́ máa bú gbogbo wa nítorí pé wà London. In reality if we were still in regional government tí wọ́n destroy ayé wa máa better but a ti kúrò ní gbogbo area yẹn ẹ ká ṣe máa sọ pé yẹn àwọn Igbo kan ló destroy regional gbogbo yẹn a máa pẹ́ nídìí wọ́n dẹ̀ ní ibi tí yàn bá yàgbẹ́ sí tó bá tètè dìde ń bẹ̀ eṣinṣin oríṣiríṣi máa bù ẹ̀ fẹ́yìn tẹ̀sí yàgbẹ́ níta ni èmi ní WC máa dẹ̀ flush so there is what they call Finnish language
èdè tiwọn nìyẹn. Majority of the population in Finland 90.37% as at 2010 speak Finnish as their first language. Sherry, by the time taba that territory wa ta take sovereignty wa padà, oh yes, government pàṣẹ ìwọ wá ní bí àkànní tiẹ̀ ṣe jẹ́ gbogbo transaction tẹ́ máa ṣe nínú bank Yorùbá ló máa fi ṣe o tí mọ̀ ẹ̀yin tẹ́ máa ń struggle tẹ́ máa lọ sínú bank mo ti dé báǹkì lẹ́ẹ̀mejì kan bẹ́ẹ̀ mẹ́ta ní Nàìjíríà àwọn òyìnbó oríṣiríṣi ló kàn máa gbọ́ because gbọ́ òyìnbó but tó bá lọ sínú báǹkì nísìn ìwọ ló lówó nígbà tó àwọn báǹkì kéré olè làwọn yẹn nígbà tó fẹ́ gbowó kódà wọ́n lè rí dádì ẹ̀ káàbọ̀ sà ọmọ kò lówó ní òfin deposit ìwọ fẹ́ lọ gbowó yẹn especially kí ATM ẹ kókó locking sínú báǹkì inú báǹkì òwò fẹ́ gbà jáde oríṣi gbogbo yẹn Yorùbá la máa fi bá wa sọ̀rọ̀ ọmọ ẹ fún mi lówó mi o màá bá ẹ fà wàhálà níbí báyìí o but nígbà tó bá débẹ̀ give me my money oríṣi ẹ mọ̀ pé mi tẹ̀ ṣe ń sọ dé òyìnbó oríṣiríṣi lẹ́ ẹ máa gbọ́ tó òyìnbó ta Hausa ẹ máa gbọ́ ti Igbo lóòótọ́ Igbo tó bá sì ń operate pẹ̀lú wa nílẹ̀ Yorùbá kò ń ṣe dandan ni pé kó gbọ́ Yorùbá but àwọn ọmọ Yorùbá gangan à ní sọ èdè Gẹ̀ẹ́sì sí banking báwo lẹ ṣe ń pè wọ́n àwọn tó ń jẹ́ banking operator tó bá lọ sí anywhere nílẹ̀ Yorùbá o ìwọ tó jọmọ Yorùbá ò ní right láti sọ English tí bá lọ mo ti dé Turkey at least bí ẹ̀mí ló kàn kọ́nà jẹ́ kí n tún lè ráyè lọ tó bá débẹ̀ èdè ló ń sọ láti airport wọn welcome tí bá ní hello ṣé àwọlé àti wọn tó fẹ́ wò tọ́dẹ̀ wo pálí yẹn ó ti gbé pálí yìí dé àti wo ojú ẹ lẹ́ǹkan sí torí wọ́n mọ̀ pa máa ń yọ ojú pálí yẹn àwọn bank official bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni so èdè wa la máa fi máa communicate because government wa bá ti fi instruction pé every part of Yorùbá land títí kan the list document èdè Yorùbá ló máa fi kọ́ ìwọ tó bá wá gbọ́ Yorùbá option English máa wà and ṣó dẹ̀ mọ̀ pé owó mi tún dé fún gbogbo wa nìyẹn ó béèrè pé báwo okay now o fẹ́ lọ sí Finland nísìn o gbọ́ èdè ok ẹ jẹ́ ká tẹ̀ fi Finland sílẹ̀ torí gbogbo yóò ní fẹ́ lọ sí Finland torí kò sí business níbẹ̀ o fẹ́ lọ sí China or China ti jìnnà jù o fẹ́ lọ sí Turkey o gbọ́dọ̀ wá ẹni tó gbọ́ èdè ní Turkey kò o lè ṣe jack shit tó bá dé Turkey tó bá mọ ẹni tó gbọ́ èdè tí wọn náà dẹ̀ gbọ́ èdè o dẹ̀ fẹ́ bá wọn ṣe business kò dẹ̀ ń ṣe gbogbo wọn ló gbọ́ òyìnbó àwọn náà dẹ̀ fẹ́ ṣe business so o máa láti lọ wá ìtàn pè ní interpreter another job kan nìyẹn àwa tá wà ní English speaking country àwa wà lucky wọ́n ní kódà ní Germany the same thing so kí là ń tọ́ àláti sọ ni pé many of àwọn tó máa fi bá wa operate lọ́jọ́ iwájú they will have no other choice than to employ you so that you can learn the language for them ẹ máa ṣe adèlè kọ́ èdè yẹn either through the new innovation of technology but bàbá mi bóyè máa ń gbà náà ni no governor is trying no àní mo kọ ẹ jẹ́ ká pọ́n wọn léṣẹ́ so mo ti fún yín ní Finnish language ibi tá a ṣe ń lọ gangan ni pé ọ̀nà wo gan ló fi jáde tó fi di pé they are now known as Finland nígbà tí mo google ẹ̀ how did Finland get their independence báwo ló ṣe gba independence ibẹ̀ yẹn gangan la fi lọ nísìn mo ti fún yín ní background Finland but báwo ló ṣe gba independent tó fi di pé àwa fẹ́ lọ nísìn ó dàbí pé gbogbo ẹ̀kọ́ lè bákan kí ló ń ṣẹlẹ̀ Kóìkì ẹ̀yin náà lè promise wa pé 2 years ago a máa lọ ẹ̀ ń wù mí ká lọ but ṣó ń wù àwọn politicians yìí are they honest ṣó ń wù àwọn ọba wa are they honest ṣó ń wù àwọn celebrities wa àwọn A-list wa wọ́n ní the same thing náà ní Spain gbogbo àwọn bẹ̀rẹ̀ ni mo ṣì máa dé lágbọ́dọ̀ Ọlọ́run Finland declared its independence from Russia Empire. Bọ́bẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Finland declared its independence from the Russia Empire. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, Allahu Baba, gbogbo yín pátápátá, àwọn 9 ló wò wá lọ́wọ́lọ́wọ́. Comrade Plan B sọ pé Simon Ekpa the Great.
Stone Cold ni welcome back Yorùbá Nation is the best answer thank you so much. ẹ jẹ́ n lọ sórí Koiki Media Odùduwà engineer Olúwafúnmibí Stephen mokinyisa Mr Simon mokinyi baba ìyá mi Táíwò Bánúsọ kọ́lọ̀ foríjì àdògán mo kí ìyá mi Ọmọ́tẹ́ Ọmọ́tọ́pẹ́ àwọn orúkọ tó beautiful àwọn orúkọ tó rẹwà mo kí ìyá wa Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé mo kí ìyá wa Yeti Queen and the rest of you. Bàbá mi Prince Gabriel ní Finland a country of hope social and rest of mind. Ìyá mi Comfort ní Ìgbòho Òòṣà the greatest ohun kan lásán lánàá ohun àná lásán tí Ìgbòho ní ṣe rí ẹ má bínú pé mo pause díẹ̀ ṣe rí àwọn ọmọ Yorùbá bó ṣe kò tí bá ní èèyàn ọmọ Yorùbá èmi ṣì ní spokesperson Ìgbòho mo wà ní group kan wọ́n tún dáùtì pé èmi jáde pé mo wá sọ̀rọ̀ tí Ìgbòho ní kí n sọ̀rọ̀ ẹ má kí n lo bomb bastard mo take it back gbàtẹ́ ẹ̀pọ̀n ẹ̀ respect mi ni tẹ́ bá respect mi ni tí èmi lè jáde fúnra mi kí n sọ pé Ìgbòho ní kí n jáde kí n sọ̀rọ̀ tí kò dẹ̀ ràn mí iṣẹ́ ẹ̀ mọ̀ tó ń pè ní spokesman mi ẹ sì fẹ́ gbọ́ voice Ìgbòho ó ń bọ̀ èmi lè máa respect as a spokesman tẹ́ ẹ̀ bá dẹ̀ respect mi problem ti yín nìyẹn tẹ́ ẹ̀ bá gba kodoro ẹ̀ gba kádàrà èmi sì ní spokesman agbẹnusọ Ìgbòho kódà tó bá tún sọ lọ́la pé Koiki ò kí n ṣe agbẹnusọ òun mo dúró pẹ̀lú ẹ̀ loyalty mi 100% mo tún sọ fún lẹ́ẹ̀ni mo ní bá mi ṣe mọ̀ pé ibi tẹ́ bá lọ ni mò ń lọ ibi tẹ́ bá ti sọ pé ó ti yá ni mò ń tẹ̀lé yín and you don't need to know all other conversation we had ẹ̀ẹ̀mejì láti sọ̀rọ̀ kọjá lẹ́ẹ̀ni is a privilege èmi wá jáde àwọn kan tún wọ́n tún sọ̀rọ̀ nínú group wọn nínú àwọn mo gbogbo àwọn kan sọ mo kàn wò pé ṣáwọn people is serious so that means pé èmi máa jáde láti sọ tí mo Ìgbòho rán mi àbí bẹ́ẹ̀ kọ́ kí n lè create problem síta unbelievable mélòó làwọn tó ń darí mélòó lẹni tó ń darí France how old is Macron torí pa àjókòó sí ibà àwọn jeans àwọn trouser ó yẹ kémi náà ti máa control lù àbẹ́ mọ̀ bẹ́ẹ̀ I pity a lot of you èmi sì lágbẹnusọ ẹ̀ for now tó bá tẹ́ yín lọ́rùn kò sí nǹkan tẹ́ lè ṣe sí Ìgbòho dẹ̀ ní sọ̀rọ̀ kó ní kí n jáde kí n wá jáde kẹtúṣẹ̀ máa doubt èmi ẹ̀ ń doubt Koiki Media I pity a lot of you mo gbọ́ voice yẹn nínú group kan mo ní pé ṣé tòótọ́ ni Ìgbòho rán Koiki níṣẹ́ ó kù díẹ̀ ni kí ni mo sọ ó kù díẹ̀ àfi tó kù àfi sábẹ́ òkun ẹ̀yin àgbàlagbà náà ni Koiki má sọ̀rọ̀ tán o olè o ti fẹ́ bẹ́ẹ̀ ní má sọ̀rọ̀ tán o Ìgbòho rán mi iṣẹ́ èmi jáde mo sọ̀rọ̀ ẹ tún sọ pé ṣé Ìgbòho ló rán níṣẹ́ can you imagine unbelievable totally unbelievable but àwọn tó need information yẹn gangan wọ́n ti pick ẹ̀ southwest àwọn tá a fẹ́ send message yẹn sí wọ́n ti pick up message already bẹ́ẹ̀ ni ẹ lọ hug transformation ni àbí transformer mo dẹ̀ sọ kò ń ṣe pé tèpè kò ń ṣe pé tẹ́nìtè ẹ lè dárín èmi àti Ìgbòho rú torí inú mímọ́ ni mò ń lò pẹ̀lú ẹ̀ nígbà tí mo pè bá mi àwọn ń jẹun lọ́wọ́ ni Ọlọ́run tóbi lọ́ba oníbàá mi kí lẹ́yìn ṣe wọn náà ń jẹun ìrẹsì Ìgbòho ṣá wà láìtàlá nígbà tí Ìgbòho máa fi pè mí náà padà èmi náà ń jẹ jollof rice lọ́wọ́ mo ní bá mi mo ní ẹ bá mi re coordinator ẹ ń jẹ lọ́wọ́ mo ní bẹ́ẹ̀ ni wàláì tíì àti jollof rice ni mo jẹ ẹ ṣáà gbogbo ilẹ̀ rí jollof rice tí mo fi láyín lójú tí ìyàwó mi sè I'll just leave that but you must respect me when I come out. Ìgbòho rán mi iṣẹ́ nísìn so kí n fẹ́ máa sọ pé Ìgbòho rán mi iṣẹ́ nísìn èmi níṣẹ́ tèmi tí mò ń ṣe presentation media ni mo gbé dání but as a spokesman tí bá ti jáde on behalf of Ìgbòho ló rán mi iṣẹ́ ṣé mo túbọ̀ afẹ́ gbọ́hùn Ìgbòho ó ń bọ̀ wá bá yín sọ̀rọ̀ mo fẹ́ sọ pé born but kò ní dáa kí n tún máa bú gbogbo àwọn èèyàn tiwa ẹ ṣọ́ra ẹ̀yin tẹ́ wà ní group yẹn ẹ̀yin tẹ́ ń gbé voice ìsọnù gbogbo ẹni mo gbọ́
ń gbé voice sọnù kiri ṣé Ìgbòho ló ránṣẹ́. Let's come back to the real conversation. Aago mẹ́fà ṣẹlù, we're not bad with the time. Let's see, àti lo 1 hour 24 minutes and lójú 3 hours lọ. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà àtẹ̀yin ọ̀jọ̀gbọ́n tájọ wà lórí ètò. I am not the best, but ẹni tó ń gba feedback tó dẹ̀ dúró dáadáa. Confirm ni mo sọ fún yín. Mo dúró dáadáa, èmi náà dẹ̀ máa ń lọ, èmi náà tún lọ béèrè, máa lọ kọ́ ẹ̀kọ́ díẹ̀. So you have a good ground media. Adẹ̀ ní YSDM, a ní publicity, Yèyé Dára. Yèyé Dára ò lè máa sọ̀rọ̀ nísìnyí kẹ́ máa sọ kẹ́tù máa doubt Yèyé Dára. Yorùbá world media gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́ máa doubt wa. Bàbá Èkìtì ní on base media gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn Lady K kẹ́ máa doubt wa. Àwọn ò kì í ṣe àwọn V-blogger. Àwọn V-blogger yẹn ni àwọn wọ́n join ní fídíò papọ̀. Àwọn ń jókòó à ń present ni. So Finland, ìlú tí Simon Ekpa wà yẹn, àwọn náà declare independent ni. Ibo lẹ DMS sórí TikTok lẹ DMS ẹ sọ lánàá náà pé DM. Ebi ò mọwọ́ gbogbo kémi ti ṣe fídíò kémi jáde ní kí n dẹ̀ post sórí TikTok ní sórí DM lẹ send ẹ̀ sí. Ma check it after the program. But the way to communicate with me is just to send an email. info@Koiki Media or my other private email Musa Kalam. Ẹ dẹ̀ lè lọ send it látòrí website wa. Àgbéyàn kankan wọlé o kí àwọn kan máa send a request ẹ má bínú. It's still a presentation at the moment. So Finland, what declare? Sherry, Tabasopa are not going to declare. We need as much of the politicians on board. Not that we have declare on control or people down there. I will listen to our gidi oyeyin. Tabagba Yorùbá nation nisin. Wo bi ba politician kan da. Torí a máa wọlé síra wa lára. Kí n fi tó kù sílẹ̀. Orí TikTok máa check ti bá parí program. Confirm le bo lẹ́nu mi. Agba Yorùbá nation tán. Àwa ṣe wàhálà. Politician kan wá dé. Àwọn na àwọn a máa wọlé síra wa lára. Bẹ́ẹ̀ ni gbọ́ lẹ́nu mi. Everything must be done according to the law of the land. Bí mi náà bá ṣe ẹ gbọ́dọ̀ kò sí pé Koiki àwọn ọlọ́jà àjà Yorùbá ni no. Ìyàn síbẹ̀. Rule of law la fi ń gbé ní UK. Mo kí grandma ìyá mi Ronke Lee ẹ káàbọ̀ mà. Rule of law ìyá mi Grace Olúṣòótọ́ mo kí mà. Rule of law òun la fi ń gbé nílùú yìí. Pé àwọn ìyàn síbẹ̀ o. Constitution kò sí constitution Nigeria. So Finland wọ́n gbara wọn kúrò lọ́wọ́ Russia. Kò ń ṣe pé tá bá ń ṣe àwọn history yìí. They have the backing of certain politicians. Mr. Sean, what you said now is what is killing Nigeria. Who you know in Nigeria? Tó bá pààyàn lé ní Nigeria tó bá mọ wí ẹ̀ ó jẹ́ lọ nìyẹn o. Àfi tá ló bá pọ̀ gbogbo àwọn ti Naira Marley yẹn nísìn. Naira Marley ibi tó wà kọ́lọ́n kó ṣàánú ibi tó wà o. So but mo mọ̀ pé ń gbádùn jẹ́ ẹni tó jẹ́ normal prisoner lọ anyway. Owó ló máa fi a máa ń ya pépà gidi fún ọ níbi tó wà yẹn. Òun àti Sam Larry. But we want justice for Mohbad. But we want justice for every Nigerian. Wọ́n ṣe pé ká máa náà wá justice for Mohbad. Èmi gan need the justice. Ẹ̀yin gan need the justice. Ọlọ́run ló mọ̀ bí ti dadi yá ti wà nísìn. Even Simon, even Nnamdi Kanu need the justice. Favoritism, bigotry, and nepotism. And then, Tinubu is playing nepotism. There's nothing we can do about it. Buhari did the same thing. Bomb bastard. Dead or alive. Àtẹ̀mọ̀ bí ó ti kú bí ó wà láyé. Ó fi kó gbogbo owó lọ sí Niger. Tinubu ti block Niger báyìí nísìn. Bẹ́ẹ̀ni, no one should be above the law. You're right, Mr. Taiwo. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tá wà lórí ètò. We are almost there. Àti bọ́ síbi conversation gangan nísìn. Preamble ni gbogbo tí mo ṣe látẹ̀kọ́ yẹn. So I'm going to start reading a lot of things now, just to wrap it up quickly, so that I keep broadcasting full. Finland declares independence from Russia on December 6, 1917. That was 3 years after to offer one fraudulent amalgamation. Àwọn òyìnbó yìí ti ṣèkà fún wa. Ẹ wá wò gbà yẹn. Ṣé mọ̀ pé amalgamation tó fà wá nísìn? Ṣé mọ̀ pé ó fún wa, ó kìkà tẹ̀ sọ pé regional government yẹn náà fail. Tó bá yẹ pé kò fail, maybe we will not be saying what we are saying now. Nígbà tí Finland ń declare àwa ti gba amalgamation ní irọ́. Amalgamation ìlà wa wà lẹ́nu ẹ̀ títí nísìn kò sí peace kò sí unity kò sí fẹ́. African Parrot TV mo kẹ́ dáadáa my brother ọlọ́run bá ń dúró tiẹ̀.
A lot of you are struggling. Please don't use your own problem. Mo block yan kan lánàá. Mr. Koiki òun dẹ̀ ní kẹ́ fún òun lówó òun ṣe and then so tí bá ní mò ní mo sọ mo ní ṣé kí n lọ jalè fún ẹni. Ṣé kí mi lọ jalè torí pé a jọ ń ṣe Yorùbá nation tí mo ní mò ní. Mo bá sọ̀rọ̀ bí ọmọlúàbí mo ti block ẹ̀ dànù. Ṣé mi máa tún máa send ìwọ̀nba £10 £20 táwọn èèyàn fún mi kí tún máa send yẹn wá sí. Tí náírà bá wà lọ́wọ́ mi nílé máa fún anybody tí bá ní lọ́wọ́ tó bá spare. Bọ̀kẹ́ wá nítorí wájú ń ṣe Yorùbá nation iṣẹ́ èmi ni problem Nàìjíríà ni èmi náà ní family nílé tí ẹ pé wọ́n ní ìdòwó ṣe ṣọ́ra yín ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀wá nílé tẹ̀ máa fi pé responsibility tiwa ni ebi ò pààyàn wọn àbí you okay what do you want lọ pe àbú kí ló dé tí mo ní kọ́ lọ pe ẹ̀gbọ́n ẹ̀ wá ẹ má bínú. So ẹ má fi pé tí ó rájọ́ ń ṣe Yorùbá nation a máa gbé responsibility yín tá a bá fi fún yes èèyàn kan ẹlòmíì máa béèrè na send ẹ̀ sí ẹlòmíì lè bè lẹ́ẹ̀mẹ́ta náà dẹ̀ send ẹ̀ sí 5,000 tí bá ní ẹ fi pé torí mo jókòó níbẹ̀ mo ń béèrè ẹ fi pé bí ṣe ń béèrè owó yẹn gbogbo owó yẹn náà lọ send ní gbogbo gbà ní ìgbà míì gan àárín náírà gan ní account èmi ọ̀dẹ̀ lè máa tún send pounds tí kò tí tò níbí bá mo kí Prince Túndé Adébólú Prince ò kì í ṣe pet name mo máa sọ fún yín. So orí Finland la dúró lé bó ṣe mọ̀ pé in tí mo fẹ́ kẹ́ mọ̀ gángan ni pé revolution ló fi gba ìjọba kúrò revolution ló fi gba government tó fi di pé Finland ó di Finland lẹ́ni tí Simon Ekpa fi operate láti bẹ̀ after 100 years revolution ni. àwa Yorùbá àwa lagbọ́n jù a fẹ́ ṣe báyìí okay kò sí nǹkan kan tó wrong in that ẹ jẹ́ ká jọ kóra wa papọ̀ yes we want to have a unity force a fẹ́ kí Máyégún bá wa ṣe tó bá possible a fẹ́ kí gbogbo àwọn tí wọ́n bá wa ṣe but àwọn tó bá dẹ̀ sọ pé àwọn fẹ́ bá wa ṣe kọ́ wà níbẹ̀ but we want to come in good blood and that was part of what àwọn ìlànà US Mr. Koiki we need to change the strategy must be changed tá a bá fẹ́ move forward lórí ìrìn àjò yìí òyìn pé káàkiri máa ní ẹ fún wa lówó ẹ ṣe Yorùbá à ń pariwo Yorùbá there must be a strategy and I hope the YSDL mọ́tí máa sọ̀rọ̀ lórí YSDL mo fẹ́ jẹ́ tí wọ́n máa sọ̀rọ̀ wọn mo fẹ́ kọ́ ẹ pé kò tẹ̀ ní anybody nínú ilé torí ó ṣe é ṣe kí n lè máa lo àwọn ọ̀dọ́ kan we must start seeing something from them now kò ṣeré ní Moscow kọ́ fún wa ní shadow government concept kí ló dé tó possible kò possible now kọ́ fún wa sọ pé eléyìí ni minister of aviation wa eléyìí ni kinní kan káwá ní àwọn tó máa wà láka kọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún wa kọ́ máa prepare sílẹ̀ Yorùbá máa lọ a máa pín Nàìjíríà ó máa lọ́lẹ̀ kò sọ́gbọ́n ẹ̀ so we gotta start preparing ourselves kò ṣeré ní Moscow kò ní káwa máa pariwo lójoojúmọ́ Yorùbá nation they must give us those shadow government a ní ọmọ Yorùbá tó pọ̀ káàkiri títí kan àwọn tó wà nílé kí ló dé tà lè ní shadow government we have a shadow government nínú shadow government yẹn àwọn ọlọ́mọ máa monitor aviation Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn kó máa yẹ pé olórí burúkú tó lọ gbé plane wa tó kún lọ́dà láti Ethiopia ọlọ́lọ́mọ yẹn tó ti jẹ lọ nísìn irú àwọn kan bẹ́ẹ̀ lọ́mọ máa bá wa document ẹ̀ so that tábàtẹ̀ tí pín concept a lè mọ̀ pé eléyìí o àwa kọ́ la mọ̀ nípa ẹ̀ we must have that shadow government ìtàgbédání yóò ṣeré especially àwọn olórí burúkú politicians yìí they are not interested in what we are doing but níjọ́ náà nígbà táwọn ilé ń ṣe revolution tí Finland fi di Finland they have the support of some of their politicians we don't have the support of the politicians because they enjoying Nigeria better than me and you èmi àti àmà bára wa àwọn ń búra wa lórí social media àwọn olórí burúkú ọmọ ẹ̀ tó wà lọ́wọ́ Yàyà Bello lọ́wọ́lọ́wọ́ nísìn ó ti ṣe jọ́ gọ́ọ̀mẹ̀ntì tán ọmọ ẹ̀ tó wà lọ́wọ́ Yàyà Bello they are stinking rich èmi àti àwọn níbí wa à ń búra wa èmi àti lówó lọ́wọ́ nísìn àwọn kó resources wa dání. YSDM must come out and start talking to us properly. If not, I'll leave the rest in my stomach. Wọ́n gbọ́dọ̀ jáde láti máa bá a sọ̀rọ̀ gidi. The strategy must change. Kò sí nǹkan tó ní ká má ní shadow government. We have a shadow government and preparing ourselves for the exit of Nigeria. Kò bá wa jẹ́ in 2 years, they will start working. They will start putting, template of what we can do and what we shouldn't be doing. I'm not talking about the manual script. Torí táwọn yẹn máa gbé ní sanni àní template àwọn olórí burúkú 2x2 bomb bastard yẹn kò ní kú síbi táṣọ ẹ̀ wà dúpọ̀ ní tìrì kò ní kú síbi táṣọ ẹ̀ wà bomb bastard woman kọ́ wa dárin àjò irú
olùṣe lórí burúkú ìyàwó èrè nígbà tí máa sọ̀rọ̀ báyìí tán anyway ẹ jẹ́ ká continue. So báwo gangan ló ṣe gbá àwọn ọmọ ilé what happened princess make something for them now. I'm not making spaghetti noodles. Make a big one. I want noodles. I want spaghetti. My mummy said we have to have spaghetti later. No, we have to have noodles now. Yes. All right. I think go. But will we have it? The princess is going to make it now, okay? And you know I'm on the program. Mokia to be Lama. Truth and question, thank you so much. So there was a revolution. Revolution in Showore pariwo. But Showore mọ̀ pé tí revolution bá wáyé, everything will shut down and we will refresh everything again. So tí ní problem pẹ̀lú phone ẹ rí. Tọ́ma change phone yẹn, tọ́ma reformat ẹ̀. Ìlú ìran máa sọ fún ẹ pé tó bá ti mú phone yẹn wá, gbogbo data tó wà ń bẹ̀ máa wipe off. Because wọ́n fẹ́ reboot ẹ̀ again. Ìyẹn ni Showore ṣe ń pariwo revolution because Showore ti lọ ka gbogbo àwọn tí wọ́n jẹ́ kí ìlú wọn tó dàbí Finland pé revolution ni àwọn ò fẹ́ revolution. Mo kí bàbá Prophet John Ogundele, mo kí dáàdì ní Dennis, ẹ má bínú pé mo lè má dárúkọ because we want to move on with the program swiftly. So kí ló ṣẹlẹ̀ gangan? Finland àti gbọ́ pé wọ́n declare the word declare is not a joke. I mean, yeah, we hope that Showore will be able to team up with us. But more understanding tí Showore ń ṣe. Showore is trying to be in between. Kò fẹ́ force pé Yorùbá nation ló ń wà. I mean, I haven't spoken with him. I haven't sent him a message. I want to invite him to come and talk to us. But oh, busy there. Because he didn't respond. But ìgbà tó lọ sí court the last time. Because kò lè má send message to me. He's a big brother. And I love him and I appreciate him. So, how can we talk to Showore? Èmi àti Showore nígbà tí mo wà ní soka pẹ̀lú olóyè asọ̀rọ̀, but it's not for public consumption. So we know what Showore is. Showore mọ̀ pé tẹ́ bá jáde ta shut gbogbo ẹ̀ down Yorùbá nation máa jáde. Showore mọ̀ pé tá bá ṣe revolution tóun sọ yẹn Yorùbá nation máa jáde nínú ẹ̀. But àwọn Nigerians who understand Showore wọ́n ní kó lọ bẹ̀rẹ̀ as a councillor, àwọn bomb bastard. So Showore is just one block. But our politicians we must continue to engage with them. Gbogbo ẹni tẹ́ bá mọ̀ wọ́n náà ẹ máa bá wọn sọ̀rọ̀. Pé ṣé bí Nàìjíríà ṣe ń lọ ṣé bá ṣe máa bá lọ náà nílé. At least èmi ló kàn ṣáà ti wà níbẹ̀ nísìn. So December 6, 1917 there was the Finland declared independent from Russia. Shortly after the Bolshevik Revolution, mo wá lọ wo meaning Bolshevik Revolution yẹn, màá sọ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ fún yín. The United States recognized Finland on May 7, 1919. United States tẹ́ ẹ̀ rí yẹn wọ́n ti wà tipẹ́ díẹ̀ náà ẹ̀rí kíní wọn lẹ́yìn mi. Ok, gbogbo ilé máa rí àwọn tó wà lórí YouTube nìkan lórí. Uncle mi kan ló bá mú wá láti Amẹ́ríkà, mo kàn mọ́mọ́ gbé sẹ́yìn ni. Sórí àwọn sójà lélẹ̀ tó di flag yẹn. Gbogbo àwọn tó ti kú pátá la máa rántí tó jẹ́ àwọn èèyàn wa kọ́lọ́n foríjì gbogbo wọn. America recognized Finland láti 1919. Àwọn kan ní ẹ̀bọ̀ kó ìkẹyẹkẹyẹ náà declare, we should be able to declare and then hold the territory. Kò lè declare kẹwàá sọ pé ẹ ti declare, mo sọ̀rọ̀ declaration 2x2. You declare and you hold the territory, you hold it. Ìtàn Biafra fi ṣe. Ìtàn Biafra fi ṣe. Èmi ò mọ̀ tó fi ṣe, mo kàn sọ pé ìtàn fi ṣe from tí mo emphasize ìtàn fi ṣe. Ẹ rò pé ṣeré ni, ẹ rò pé movie ni, kò ń ṣe movie. Àwọn ní declare kọ́ máa hold it, wọ́n gbọ́dọ̀ declare kọ́ dẹ̀ hold it. And we hope that there will not be any fight between the federal government and them, so that olúkálùkù á lè lọ separately. But àwa sì fi gbá sí ká ṣe diplomacy, negotiation, which is not bad, it's very good. It might last for 2, 3 years, 4 years, 8 years, I don't know. How long la máa fi gba Yorùbá nation gba olófèdè, I don't know. Bishop Adesina Showore is with Yorùbá nation, he said revolution first then self-determination.
because ó ní ẹ ṣe gan ni ẹ̀yin tẹ̀ fún wa ní love sign yẹn ṣé owó náà nìyẹn náà ó dà pé owó yẹn máa pọ̀ díẹ̀ mo tẹ̀ tí ìlú gbowó yìí gbà lórí TikTok kó ṣáà máa tọ́jú síbẹ̀ yá máa fi ṣe holiday ní next year mo ti gba owó tó wà lórí TikTok mo mọ èlò ló wà níbẹ̀ bí i £30 bí i £20 but we appreciate everyone that is contributing towards the movement all the time mo kí ìjàyà ìjàyà. So wọ́n pe kinní kan ní Pacific Revolution. So I'm gonna put this in the comment section. Fẹ́yìn tí ẹ mọ̀ pé pronunciation mi yẹn ó lè máa lọ bó ṣe so ẹ̀yin náà lè lọ Google ẹ̀ láti ṣe follow up. So I'm posting that now. Mo kí bàbá wa Ọlápọ̀sì Yorùbá tẹ́kọ̀ yìí ó ti pọ̀jù fúnra wa báyìí kọ́nà kó má ṣàánú báyìí o kí lẹ tẹ̀ ẹ̀kọ́ báyìí nísìnyí mo dẹ̀ máa fẹ́ try kí n kà ẹni Mr. Koiki ó yẹ kí ọ̀rọ̀ yìí ti yé yín jù báyìí lọ kí ó yẹ kó yé kí ó máa fún wọn ní lẹ́sìn lára nítorí ní gbogbo ọ̀nà ló fi jù wọ́n lọ òkè ó yẹ jẹ́ n ṣe translation. Mr. Koiki, you shouldn't be like this. You should not be answering them because you are the best in all the way. Thank you so much. Ọlọ́run ni the best o. Èmi gbìyànjú tèmi ni o. So bá ṣe ń bẹ̀tò yẹn lọ mo kí gbogbo àwọn medias lẹ́ẹ̀kan sí káàkiri tí à ń ṣiṣẹ́ Yorùbá Nation. Lórí Finland ni mo ṣì sọ̀rọ̀ lé lórí. So mo ti post kìíní ẹ̀. So both big tí mo ń sọ̀rọ̀ lé lẹ́ẹ̀kan yẹn òun dà again. So the spelling is BOLSHEVIK revolution. So tá bá ń sọ̀rọ̀ revolution kò ń ṣe lẹ́ni ní revolution tí ń ṣẹlẹ̀ but revolution gbọ́dọ̀ ṣẹlẹ̀ for something to kick in. Kẹ́rí gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn World War III likely kó lọ ṣẹlẹ̀ o tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ àwọn kan tó fẹ́ ajalẹ̀ gbà ní ọmọ ajalẹ̀ gbà ní ọlọ́mọ ẹ̀kọ́ ajalẹ̀ gbà ti tọ̀dọ̀ tiwa o ogun ló máa fi ń gbalẹ̀ o ẹ̀ mọ̀ ọmọ fogun gbalẹ̀ ní. So we gotta be very very careful. Especially gbogbo movement mo rí China tó ti move worship wọn lọ towards Israel ní that axis kí ni China náà tún gbé worship lọ ẹ ṣe gan ẹ̀ ń tẹ̀ fún wa ní nǹkan lórí TikTok. So the United States recognized Finland ní May 7, 1919 that was terrorist àwọn tó bá jẹ́ terrorist ló jẹ́ May 7. In a letter from the Secretary of State Robert Lessing to the Finnish foreign minister ó yẹ káwa náà ti ní foreign minister ta ló agree pẹ̀lú mi ó yẹ ká ti ní foreign minister tó máa bá wa káàkiri oh yes tá a bá tẹ̀ pé ní government in exile ó yẹ ká ní shadow government can be operating but nítorí pé olúkálukú àfẹ́ wà in one block and we need to be in that one block ẹ fà wá sílẹ̀ pẹ̀lú media káwa máa campaign lọ but shadow government so that ẹni tó bá tábà ní àwọn èèyàn máa bá wa sọ̀rọ̀ lẹ́yìn kankan lórí immigration ni lórí this ni lórí that ni. So now ẹ jẹ́ ká wá lọ wo this Russian revolution nígbà wo ló ṣẹlẹ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. I know some of you like bọ̀bọ̀ ìwé ṣe máa ń sọ̀rọ̀ nígbà míì gan-an láì bó ṣe ń sọ̀rọ̀ yìí mo understand but ẹgbà bẹ́ẹ̀ we cannot all be the same. Èmi ṣe máa present yàtọ̀ sí báwọn tó kù ṣe máa present and I'm not the best but any good media lọ́wọ́ that can highlight and educate every one of us including myself. Russian Revolution ó ṣẹlẹ̀ láti 8th of March 1917 that is 3 years ọdún mẹ́ta lẹ́yìn tó fún wa ní amalgamation 1914 Odùduwà has arrived mo kí n sà ó dẹ̀ parí ní 16th of June 1923 so how many years nìyẹn 18 19 20 22 23 ọdún márùn. What about the office of Baba Akintoye working management thereabouts? Oh yes, office Baba Akintoye wà. So but they need to start putting the structure of these shadow government. Àwọn tá lè máa sọ pé these are our own government or whatever we're gonna call them. You okay? So kò sẹ́ni tó ń gbàdúrà fún revolution náà. Tí revolution bá ṣẹlẹ̀ lẹ́nìí mo kí yàrá Janet ẹ káàbọ̀ mọ́. Tí revolution bá ṣẹlẹ̀ lẹ́nìí ó máa last years ni o. Tógun náà bá ṣẹlẹ̀ ó máa last years ni o. But we don't need to. We can do what they call velvet divorce. Everybody just go peacefully. Àwa máa negotiate even ká sì lè máa jọ ná náírà lọ
títí tá a máa fi ṣe formation ní owó tọ̀dọ̀ tiwa and all that we can still remember. Mo kẹ́gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà kọ́lẹ̀ bá àforíjì grandma wa tó kú láàrin ọ̀sẹ̀. Mo kí gbogbo àwọn Koiki Media backup team, excuse me. So nígbà tí mo gbọ́ wọlé this Russian revolution, mo fẹ́ bẹ̀rẹ̀ láti bíbá ìpadà mo ń bọ̀ because I hope Russian revolution. So the Russian revolution was a period of political and social change in the Russian Empire starting in 1917. This period saw Russia abolish its monarchy. Àwọn ní monarchy system bíi ti Britain, monarchy kọ́ là ń lò Nigeria, in tá à ń lò ní federal or whatever system tó ń lò, which is a fraud. So àwọn ọba wa wọ̀ ní power bí ọba Gẹ̀ẹ́sì ti bíbá, God bless the king, King Charles, ọba tó yẹ pé prime minister àkọ́kọ́ gbọ́dọ̀ wá gba àṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. But lọ́dọ̀ tiwa is in reverse. So àwa ò lo monarchy system. Àwọn òyìnbó ilẹ̀ ló destroy monarchy system tọ̀dọ̀ tiwa tó gbé agbára lé àwọn olóṣèlú lọ́wọ́. So revolution tó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn lọ́dọ̀ tiwọn ní Russia, àwọn fi stop monarchy system. But revolution tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn, àwọn fẹ́ fi stop gbogbo olóṣèlú system. Ṣé tí mo sọ yẹn so make sense? Tí kò bá make sense ẹ lè sọ pé no kò make sense. Revolution táwa ń sọ, I mean fáwọn tó ń sọ fáwọn fẹ́ revolution ìdí Ṣòwòrẹ́ ń sọ nìyẹn. Ó máa stop gbogbo nonsense and jagbajantis àwọn politicians olè àwọn senator yẹn àwọn house of reps àwọn born bastard. But àwa tá a sọ pé a fẹ́ revolution, àwa fẹ́ self-determination yẹn náà tí a bá make effort dáadáa a kò máa sọ̀rọ̀ títí èmi ò nílò phrase dáhùn kan máa sọ pé tí Jésù fi dé náà gbogbo yẹn mo ti ní ìmù ní aláwẹ̀ lórí platform tiwa. But we can just engage and we can create more, reason why we want to go. So in a way, I was about a revolution, but in the long run, if what we're asking for doesn't come forth, I wish I would mo kí ní gbogbo Ondo state. Ẹ̀gbọ́n mi dáadáa, kò ní bàjẹ́ fún yín sà. Ifá máa jẹ́, ọ̀pẹ̀lẹ̀ á máa jẹ́, àdúrà máa gbà. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. So àwa nísìn tá bá sọ pé a fẹ́ lọ gẹ́gẹ́ bí a fẹ́ dá dúró, we need as many people on board. With that 50%, tá bá tẹ̀lé gain another 20% more, a lè wá fi 70% ká fi sọ fáwọn 30% tó kù pé no, enough is enough. But enough is enough yẹn tí a bá take care dáadáa. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí tí ẹ̀gbọ́n mi Àwùṣe, mo gbọ́ program wọn kan ní some few months back. Ó dà pé wọ́n interview pé kí ló dé tó ṣe Yorùbá nation. Wọ́n nígbà tó ń bú àwọn ọba, àwọn ọ̀dẹ̀ fẹ́ wà ní position tó ń wà àbí tó wà rádà, àwọn ò fẹ́ bú ọba. Àwa kan mọ̀ ń bú ọba nígbà yẹn, Ìgbòho rẹ̀ ti ní no kò necessary. So we need, lóòótọ́ àwọn ọmọ Yorùbá máa ní àwọn ọba yẹn ò ní tẹ̀lé yín, but if we continue to engage them, it might take some time. But gbogbo time tá a sọ nísìn, by the time tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá máa fi ṣe tán, ọmọ ẹ̀yin Yorùbá tẹ̀ wá ń lé, ọlọ́run máa ẹ̀kọ́ bá mi kó yẹ pé pátá lásán ló máa gbé jáde nínú palace, nítorí pé inú máa bí débi pé so gbogbo tí ààrẹ Bọ́lá Tinubu lò lórí oyè kò rí kankan ṣe sílẹ̀ Yorùbá, ọmọ ẹ máa bínú ju èmi gan lọ. And I'm not joking about this. Ìyẹn mo ṣe sọ nínú program kan pé ọlọ́run máa ẹ̀kọ́ ogun lọ ṣẹlẹ̀ ní after 8 years tí Tinubu bá ṣe tán tí kò bá sí any changes as expected from the 50% of the Yoruba people. Because tí náà ti bá débẹ̀ padà, ẹ wá ń jáde ẹ fẹ́ máa ṣe campaign, wọ́n á sọ fún yín pé ṣé ẹ mú gbanáyó, ṣé kò ṣe pé orí yóò pé èèyàn ti yín wà níbẹ̀ ẹ̀yin jókòó ẹ ṣe nǹkan kan, àwọn wá débẹ̀ nísìn ẹ wá ń pariwo Yorùbá nation now, ọmọ wa kó sójà jáde wá pa anybody dànù. Tó bá débẹ̀ sí ń pààyàn kílẹ̀ rẹ̀ kó máa ṣẹlẹ̀, ogun ṣẹlẹ̀ nìyẹn. Èwo la fẹ́nu méjèèjì? Ṣé ká continue láti intensify ká máa sọ pé yes àwọn ilé ṣe revolution, but ìgbà táwọn ṣe revolution it was during the monarchy system, àwọn ò ní monarchy system. So tí Ṣòwòrẹ́ bá ń sọ̀rọ̀ revolution kọ́ láwa gbé dání, but Ṣòwòrẹ́ gan mọ̀ pé revolution ló máa fún yín ní self determination. So it is still the same thing, but ọ̀nà tẹ́lúkàlùkù fẹ́ gbà, àwọn kan ní a lè shut economy yẹn down. How? Okay, ẹ máa láti fún wa ní ọgbọ́n tá a máa fi shut it down. Ṣé a ní lówó Nàìjíríà mọ̀?
wọ́n ní the Bishop Adesina lọ create rúbà ó fẹ́ máa fi ṣe business ni ṣe support ẹ̀ ká fi shut down Nigeria naira ká má lo naira mọ́ púpọ̀ even though tábà tẹ̀ máa lò kó wà minimize ṣe bá wà dá òkè nísìn àwa là ń send owó sílé wọ́n fún wa ní náírà because government need the dollar tiwa ṣẹ́dẹ́yìn tẹ́ ń ṣiṣẹ́ níta àtẹ̀mí tiwa ní UK àtẹ̀yìn tẹ́ wà láyé America àtẹ̀yìn tẹ́ wà ní Canada àti gbogbo ibi tẹ́ bá wà government need the diaspora money láti máa fi operate gbogbo ọ̀dẹ̀ lè tò sójú kan Àwùṣẹ́ sọ pé wọn ò lè wà níbi tẹ́ ti ń bú ọba position tí Àwùṣẹ́ wà ó náà wọn ò lè wà níbi tẹ́ ti ń bú ọba ok àwọn dẹ̀ sọ pé àfẹ́ bú ọba Ìgbòho nínú ẹ̀ má bú ọba mọ́ ẹ fà wọn bá sílẹ̀ àwọn bá kan fẹ́ ṣe lóòótọ́ but ó fẹ́ wo ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Tinubu the current president is the final gateway fún Yorùbá tí bá ní gateway ní mú pé if it does not provide what the expectation is from the Yorùbá side àwọn tó believe in it ọmọ wọn máa bínú gan o ìyẹn lèmi ṣe ń prepare mind gbogbo wa pé what we can continue to do is yes there must be engagement ó yẹ ká pé conference ilẹ̀ gbogbo Yorùbá àtàwọn tó fẹ́ àtàwọn tó fẹ́ kí gbogbo wa jọ wà nínú conference room káwa kan travel lọ àwọn tábà lè travel bí àtòrí DSS máa gbé wa Àwùṣẹ́ lè lọ represent èmi wọn ní gbé Àwùṣẹ́ ilé ló wà kò bú government èmi lè ní bú government even though pé mo bú government so we should be able to hold a town hall conference tó máa pé gbogbo ọmọ Yorùbá pé kí la fẹ́ gangan kó tó di pé Tinubu máa ṣe tán if not there will be a problem ahead a lè má rí irú revolution tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe revolution ilé because ayé ti change the world is now revolve so tá a bá ń sọ pé à ń fi àwọn ilé ṣe àpèjúwe a kàn jẹ́ kó yé yín pé àwọn kan ti ṣe revolution náà ní Finland fi jẹ́ Finland lẹ́ni after 100 years so the Russian Revolution was a period of political and social change in the Russian Empire starting in 1917 this period saw Russia abolish its monarchy system àwọn British kankan wọ́n fẹ́ queen wọ́n fẹ́ àwọn kílẹ̀ rẹ̀ báwọn Scotland ní àwọn náà fẹ́ king wọ́n náà fẹ́ kí king máa rule over àwọn ní Scotland wọ́n náà fẹ́ wọ́n gbọ́dọ̀ ti abolish it this is the reason why they want to break away from from England but how can the king be controlling Scotland àwọn Wales saw the same thing because àwọn ṣì ń practice this monarchy system. Would there be a revolution in this country? I don't know. I don't have any evidence around it. But what I know is that the Scottish and the Welsh are asking for the same thing that the Yoruba people are asking for, which is self-determination. Which is what makes it different. Monarchy system, don't know the Bible. Ṣé wọ́n lè uproot it with revolution? I cannot say. I don't have any evidence based to that. But what I can say is that the Scottish, níbi tí Mayegun general wà, tó ń gbà sí fún wọn lójoojúmọ́. Mayegun kú ní náà ní lọ́lé. Ó ti ní máa wálé máa gbé òun ni ó dẹ̀ náà òun lọ́lé èmi náà ló come back home come ni but tá a bá ti bẹ̀rẹ̀ wàhálà tí bó ṣe ń lọ èmi 72 hours èmi àwálé Mayegun adé máa gbé program mi àtàwọn world media èmi àlọ́ máa represent world media ní Nàìjíríà máa lọ wà pẹ̀lú àwọn bàbá Èkìtì àwa on the ground that's a joke on the side track so mo kí gbogbo alẹ́ nǹkan sí ìyá mi Elizabeth ní please help tell Sunday Igboho that he should not come home now until it's clear on the president. He can be sending message to the Fulanis and the governors. We're taking all the feedbacks and I'm sure many of you. His Royal Highness Bagijan, that's a Obaniyan HRM. I hope it's not just HRM, it's a proper one. I greet you, sir. TJ Baba, shout out to you. So the revolution that we are talking about might not literally mean what we have to do. Baba Mikola Wole, that same Finland is offering tuition free for international students. Can be even if Nigeria was really working, Nigeria should be able to support as many of the students. Many of you are just finishing university, there's no job. We're almost there. So I'm going to move swiftly because I've done a lot of analysis around it too much. So the Russian Revolution can also be seen after Tiwati abolished monarchy system. They now adopt what they call a socialist form of government following two successful revolutions and a bloody civil war. There was a bloody civil war. Ogun Oṣin nǹkan kékeré. Good evening all the way from London. Àjọ wọn London. Whether you're not in ṣe díẹ̀ díẹ̀. Thank you so much as well.
I don't think we want a bloody civil war in Nigeria. Okay, good evening to you, my dear brother. God continue to protect you and assure you Sunday Igboho. Eshe Gani, sir. Thank you so much. We appreciate and we love every one of you. And we are not on this platform to bring down Bola Tinubu. Is the president. If the North doesn't like it, if Atiku doesn't like it, if the Igbo doesn't like it, Buhari did not have much of what Tinubu has. Gbogbo tó kàn ṣe, wọ́n fẹ́ discredit and all that. Where is the certificate of Buhari? I'm not the spokesman for Tinubu. I'm the spokesman for Igboho. But what we are concerned is Tinubu must not complete his tenure without making any changes, especially for the 50% that believes in him. And I will never pray for the death of Tinubu. If he dies, Shettima takes over. Every one of us will do like that. TJ Babani, revolution is the answer to Nigeria problem. But many people say Showore should go and start as a councillor. So we're almost there. So the Russian Revolution, let's go back. The Russian Revolution can also be seen as the precursor for the other European revolution that occurred during or in the aftermath of Ogun World War I. Moki Pastor Moore. The war of the Civil War of World War I, all this was happening. There was a German Revolution from 1918 till 1919. It was just for 1 year. The Russian Revolution was inaugurated with what they call the February Revolution. Much what meaning February Revolution here. So the February Revolution, known in the Soviet historiographic as the February Bourgeois Democratic Revolution, and sometimes as they're known as the March Revolution, was the first of the two revolutions which took place in Russia in 1917. The main event of the revolution took place in and near Petrograd, the present-day St. Petersburg. So Tebari, St. Petersburg. Okay, when I'm from Iweleri King, my brother. Oh, kábíyèsí mú kí n sá o. Ẹ jẹ́ bá sọ fún His Excellency Ṣèyí Mákindé pé àti fáwọn Fúlàní tó ń yọ yín lẹ́nu níbẹ̀ yẹn ní 1 week látẹnu bàbá wa olóyè Ìgbòho. Ọ̀sẹ̀ kan náwọn Fúlàní tó ń ṣe dáadáa o, àwọn tó ń pààyàn là ń sọ o. Kò ń ṣe àwọn tó ti ń gbé ní lábúlé yẹn for 30-20. Èyí tó bá ń pààyàn àmọ́ wọn rẹ́kọ̀dù wà lọ́wọ́ wa o. Ìgbòho máa yọjú fún rẹ o. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ìjọ rán mi ni mo sọ o. So ẹ jọ̀ọ́ kábíyèsí. So ẹ bá wa ṣe ìpàdé kíákíá nínú ọ̀sẹ̀ yìí. Kọ́kọ́ security wa. Ibi tí police station bá sí, kọ́ bá wa fi police post kékeré síbẹ̀. Àwọn èèyàn máa lọ sí farm kẹ́rù máa bà wọ́n. Ibi tí màálù bá fẹ́ jọ kó lọ àfi tó bá ṣe agreement pé ẹ wá jẹ bíbà kọ́ dẹ̀ jẹ́ kọ́ move on. Kò ṣe pé kọ́ jẹ kó tó máa pààyàn. So kábíyèsí wa kan wà pẹ̀lú wa ní bíbà láti Ìwélérí. So wọ́n ní Ìwélérí King, my brother. So Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Bàbá wa kábíyèsí ẹ bá ń ṣe kábíyèsí o ká dé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. So à ń sọ̀rọ̀ nípa mo sọ fún pa gbogbo everybody is watching, especially ọmọ pé agbẹnusọ Ìgbòho ni, so ọ gbọ́dọ̀ wò wá. Sultan of Sokoto lọ́wọ́lọ́wọ́ bá àwọn tẹ̀ ń ṣe kí ni full media làwọn ń ṣe lórí tèmi, so ọmọ pé n tí Ìgbòho bá ń sọ èmi ni mò ń sọ, àwọn born bastard. So Bola Tinubu has to be very very careful pẹ̀lú àwọn Sultan of Sokoto. So ẹ jẹ́ ká move swiftly because time ti a ti lo 2 hours by, so the last 1 hour. So kábíyèsí gbogbo yàn kí dáadáa mo kí Kentos ní gbogbo kábíyèsí ọ̀pọ̀lọpọ̀ ń kí yín lórí ètò Koiki. A ní kábíyèsí wa tó darapọ̀ mọ́ wa láti mo wá pronounce Ìwélérí yẹn bákàbàkà lọ́kànlá kó ṣàánú mi. Ìwéré ilé, ṣé Ìwéré ilé ni? Ó dà pé bàbá mi Kọ́lá Wọlé ti bá mi sọ pé Ìwéré ilé ni. Ibi gan mo tún bá mi dé sọ fún mi lánàá. Coordinator bí ṣé kí n ṣe ọ́dún ẹ̀ jáde fún yín kẹ́ gbọ́ sétí dáadáa. Mo ní bá mi ẹ má wọrí mo ti kọ́ sílẹ̀ nígbà tí máa pronounce ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni bí akátá tó ṣẹ̀dé láti Amẹ́ríkà ni mo ṣe ń sọ, kọ́lọ́n kó ṣàánú mi. Bàdé Yorùbá mi ṣàṣìdá díẹ̀, ó ṣì dájú ti Kentos lọ. So Ìwéré ilé gbogbo àwọn Fúlàní ẹ move so ẹ padà sí north and disturb àwọn èèyàn wa. So the main event of the revolution took place in and near ibi tó ń pè ní St. Petersburg lẹ́nìí. Níbo ni revolution ti fẹ́ ṣẹlẹ̀ tí Ṣòwòrẹ́ ń sọ I don't know, but àwa tá à ń fẹ́ self determination àwọ̀ ò ní a fẹ́ jà o. À ń sọ pé violent o, ìtàn sọ ni pé ẹ jẹ́ kájọ jókòó kájọ yanjú ọ̀rọ̀ yìí ní tọmọlúàbí.
kò kúkú ṣèmi ni mo fẹ́ ṣe government, gbogbo àná làjọ máa ṣe. Èmi náà fẹ́ lówó nílẹ̀ Yorùbá torí Nàìjíríà àrówó ṣe ní Nàìjíríà 10 years nísìnyí lánàá fẹ́ gbé ṣùwá sí London àríṣu gbé wá olúwa tẹ̀tí wà òkè díẹ̀ tẹ̀jẹ̀ 5% àbí 1% ní bá ń jẹ lórí ẹ̀. So mo kí gbogbo à so kábíyèsí àwọn èèyàn kí lórí ètò so kábíyèsí náà wò mí nígbà tó ti gbọ́ pé Koiki wà live kábíyèsí náà wà lórí TikTok bẹ́ẹ̀ ni ó dẹ̀ lè já àwọn ọmọ wọn náà ló wà níbẹ̀ bọ̀ whoever is in there we greet you sir. So kí ni mo fẹ́ really mú jáde nínú conversation yìí ni pé Finland tá à ń rí yẹn because there must always be something we want to bring out from any conversation. The reason why we are saying Finland today is because they went through a bloody civil war and revolution. And 100 years down the line, according to the newspaper, the paper close it. According to the paper, close here. According to the newspaper that we read earlier, it says that Finland is doing better as a less than 6 million population. If we are smaller, we can have a strong database and we can take care of ourselves. We can look after our fathers, our mothers. Oh, ní láti tọrọ owó lọ́wọ́ diaspora. So let's move swiftly again. So as you saw nípa the February Revolution tó ṣẹlẹ̀ níbi tó ń pè ní St. Petersburg. Ìdìtà rẹ̀ ń sọ̀rọ̀ lórí ni pé ọ̀nà tí Finland fi jáde tó fi di pé they are now on their own. Èèyàn kan béèrè lórí Google pé why did Finland what was Finland before independence? Following the Swedish defeat in the war and the signing of the Treaty of the Frederikshamn on the 7th of September 1809 ilẹ̀ Yorùbá mà dá dúró mà ní. Kingdom ni wá, we have the Ọ̀yọ́ Empire, we were enjoying life, wọ́n ń ṣèjọba ẹrúkàlùkù ń ṣe tiẹ̀ níwọ̀n bàtọ́ lè ṣe, and all that was destroyed. Mo ní interference mo sọ ní last week Ọkọ̀yà Fọláyan ní òun náà kí n kábíyèsí ní ìjọ Thursday last week mo ní a lot of interference òun ló fa pé kingdom wa wọ́n destroy Ọ̀yọ́ Empire. Kò jẹ́ kí ìyà máa jẹ wá lénìí gẹ́gẹ́ bí ọmọ aládé. How much land did Russia take from Finland? At the Treaty of it's all about the land. Ilẹ̀ náà ni. Tó bá ti gbalẹ̀ kúrò lọ́wọ́ wa gbogbo tá à ń sọ yìí we will become slaves. Ẹ má yẹ kó gbalẹ̀ lọ́wọ́ wa náà. Nínú Google question and answer àwọn eléyìí béèrè pé ilẹ̀ mélòó ni Russia gbà lára Finland? Wọ́n wá ní at the Treaty of the Moscow ní March 12, 1940 Finland had to secede Finnish Karelia and Sala. Tó bá sọ pé secede ẹ jẹ́ ká lọ wá òyìnbó yẹn ní kíákíá. Tá bá sọ pé secede C-E-D-E cede give up power of authority. Ṣé fẹ́ ká give up ilẹ̀ wa? No, ṣé ìtorí pé Bọ́lá Tinubu wà níbẹ̀ ká give up ilẹ̀ wa fáwọn north ká give up ilẹ̀ wa fáwọn ọmọ Ìgbò. Ẹ ní àwọn ọmọ Ìgbò ralẹ̀ ta ló ń talẹ̀ fún wọn báwa là ń talẹ̀ fún wọn. Ìlú yìí nísìnyí ò lè ralẹ̀ ilé ló máa rà ó máa san owó yẹn títí ni tó bá wá san tán ìwọ kọ́ ló nílẹ̀ ọba ló nílẹ̀ nílùú yìí tí bá parọ́ ẹ̀yin tẹ́ wà lórí comment section ẹ jọ̀ọ́ ẹ advice me. Ṣé ilé tẹ́ rà ní UK ṣé wọ́n ló nílẹ̀? Mò ń bí ẹ̀yin tẹ́ wà ní UK ẹ̀yin tẹ́ ti ra lé kọ́lọ̀ jẹ́ káwa náà lè rà èmi náà fi ra lé. Akọ́lá nílẹ̀ yẹn bọ̀ lọ́dọ̀ tiwa akọ́ńtalẹ̀ gbùgbù àwọn ẹwà pa àwọn Haúsá àti Ìgbò nìkan lẹ́ ń talẹ̀ fún ẹ̀ ń talẹ̀ fún Pakistan ẹ̀ ń talẹ̀ fún India ṣe lè máa ra ilẹ̀ nílẹ̀ Yorùbá kò make sense tó bá fẹ́ lísẹ̀ fún ọkọ lísẹ̀ fún 100 years. Living Word Chapel wọ́n ní Koiki please help me kí kábíyèsí ti Ìwéré Ilé. Thanks wọ́n ní àwọn ní Olúfẹ́mi Adéníyì wọ́n ní kínkín kábíyèsí tó bá ṣe wà pẹ̀lú wa sá. Ẹ má ẹ̀kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ náà. Tó bá ti gbalẹ̀ that's the end. I mean how did we get to a stage where àwọn foreigners wọ́n ra lẹ̀ lọ́wọ́ wa? Kò tẹ́ ká máa tẹ̀lé rẹ̀
àwọn bá wa ní kẹ́ má gbé ilẹ̀ fáwọn èèyàn but ẹ má tún gbọ́wọ́ lórí ẹ̀ pé títà ẹ jẹ́ kó máa sign and now tí ayé ti da nísìn ẹ make sure pé tẹ́ ẹ̀ ń sign ẹ má jẹ́ kí Chinese wá kọ èdè tiwọn ká wá ní kẹ́ tọwọ́ bọ̀ wọ́n gbọ́dọ̀ translate ẹ̀ sédè Yorùbá tí èèyàn máa kà sí yín létí tó dẹ̀ jẹ́ pé yẹn lẹ́ máa document ẹ máa fi royal stamp lé lórí. We don't want our kings to be selling our land. We want to retain those land so that táwa bá tẹ̀ ti dàgbà tá dògbò tá lọ tán wọ́n ní Dubai can never sell their land never. Comrade Ṣẹ́gun ọ̀nà sọ pé yes o we are freeholder. Àwọn tó nílé nìyẹn kọ́ ló ń jẹ́ gbogbo ẹ̀ tẹ́ nílé ọlọ́mọ ẹ̀kọ́ gbàrú lọ́wọ́ yín torí pé inflation yìí àyà àwọn èèyàn ń já. Ẹni tó jẹ́ pé inflation tó fi ra lé yẹn 2 point something ni ó ti di 6 point something ó ti di 6 nísìn àwọn ọ̀tẹ̀ ló 2 digit ní bíbá. So a lot of concern wà ní Europe fáwọn àwọn tó ti ra lé rent yẹn ti lọ sókè. Ẹ mọ̀ pé tá a bá tẹ̀ ti gba lè tá a ti gba territory wa wọ́n lè fi lé yẹn kọ́ fi rent ní bíbá kọ́ máa gbé ní ilẹ̀ tiwọn nílẹ̀ Yorùbá. Ṣé ẹ fẹ́ ká gba Yorùbá land ni? À ń sọ̀rọ̀ ilẹ̀ secede seed give up. So àwọn Finland according to information yìí wọ́n láti filẹ̀ díẹ̀ sílẹ̀ fún Russia kó lè fi dá dúró. Ọlọ́run mà ní jẹ́ ká lọ ṣe negotiation tá a máa filẹ̀ wá sílẹ̀ irú gbogbo àwọn èèyàn wà wọ́ọ̀rì nípa Kwara gbogbo gbàlà àwọn èèyàn sọ fún mi pé Koiki ẹ̀ kí n dárúkọ Kwara dáadáa nínú program yín ẹ má kọ́ gba Kwara mọ́ wa lọ́wọ́ ilẹ̀ Yorùbá ni agree pé àwọn Muslim pọ̀ níbẹ̀ kò yàn mátà but we have to live side by side. Ìlú yìí a jọ ń gbé pẹ̀lú different people ni pọ̀ bí mi dá kí n sọ pé ẹni tó jẹ́ LGBT àbí tó jẹ́ gay kí wọ́n á ní kò lè gbé lẹ́gbẹ̀ẹ́ mi èmi mo nílùú yìí ni. Àwọn tó ń gbé pẹ̀lú wa tó jẹ́ foreigner wọ́n máa respect wa ẹ máa kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ náà. Àwọn ọ̀dẹ̀ ní ṣe Yorùbá nation tá a máa negotiate pé kí ilẹ̀ kan lọ ká lè fi gba Yorùbá nation we won't do that. A máa pariwo ẹ̀ síta ni. So wọ́n ní 1940 ṣe rí àwọn tó ní ìwọ̀ ọ̀gbọ́ Yorùbá nation ọ̀rọ̀ ilẹ̀ là ń sọ yìí wọ́n máa gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. The land will no longer be yours. You will lose it. And when you lose the land, you've lost everything. When you don't have access to the land anymore. Ẹ fẹ́ kó dé stage tó máa sọ fún wa pé ká tó kọjá lórí ilẹ̀ yẹn ká sanwó ṣàkọlẹ̀ báwọn ọmọ onílẹ̀ ṣe máa ń ṣe lọ́dọ̀ tí ń lọ. Wọ́n ní sanwó ṣàkọlẹ̀. We are talking about a very, very serious situation here. This is not a joking business. Tàbá ń rẹ́rìn tá à ń dápara. We're talking about a territory. If we lose the territory and we no longer have access to it, we at the moment we go not tag ourselves in the first place. Though gbogbo yẹn we will have to review the book. Ìyẹn la ṣe sọ pé tá a bá rí shadow government, àwọn á lè máa document gbogbo àwọn ibi tí wọ́n bá ti ń gbọ́ pé wọ́n ti talẹ̀ kan, so that a lè mọ̀ pé anytime tá a bá ti gba sovereignty yẹn padà, we must review the document. Oh yes, we will review it. So ẹ̀yin foreigner tẹ̀ ń ralẹ̀, be prepared. We will review those scores. I mean, we will not say that, you don't have access to it, but we will review it. You should be a freeholder. Ṣé mo right ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà? We don't want to sell our land to anybody. The indigenous people must secure the land. We must protect the land. But as we speak right now, we are not doing that. And that is a crime against humanity. Gbogbo ìtẹ̀mí gan ti gbẹ. Má bínú mọ́ ní láti lọ mọ́ mi. Ṣé kí n lọ mu pure water? Èló ló ń ta pure water nísìn? Èló ló ń ta pure water? Èló ló ń ta pure water nísìn? Alájà òyà àìsàn náà ń kí kábíyèsí gbogbo ẹ̀ ló máa ń kí kẹ̀. Ẹ ní kí n mọ mi látẹ̀kùn olú ẹ̀kọ́ ń sọ̀rọ̀ lọ bí radio station. Ẹ̀pà mi gan ẹ̀pà yìí mà ti tán kẹ̀ ẹ̀ hàn kí mo sọ fún pé mo lẹ́pà ẹ̀pà yìí dẹ̀ ti tán báyìí. Ẹ jẹ́ nǹkan fìkan sẹ́nu kẹ́nu mi kọ́ wọ́ṣíwọ́ṣí díẹ̀ ni 1 hour náà ló kù tí mo sì lè ṣe 1 hour báyìí ṣá ọlọ́run kò sáà mi. Èmi náà mo ń jàpá bí Jídé Òtítójù lórí TVC tó bá gbé pàṣẹ orí tébù bá máa ń jẹ́ tán ni. Ẹ yẹ nǹkan kọ́mẹ́ǹtì díẹ̀. Pure water ni. Tábà parí program ẹ̀ lẹ́nu àparí ẹ̀ lọ́la. I'll stick to the same topic. Ẹ jẹ́ n padà sí there's still some area I want to talk about.
revolution. Wọ́n pe kíní kan ní the Russian provisional government. Nígbà tó jẹ́ pé ẹ̀jẹ̀ kẹ́pà yẹn kó dá ìjẹ́sì díẹ̀ kó má lọ há mi lọ́fun. Oríṣiríṣi ojú ló ń wò mí báyìí kó má lọ síbi tí kò yẹ kó lọ. You dey carry me go where you dey go. Problem wà Nàìjíríà o. A lè sọ gbogbo problem yẹn tán. Ọmọlúàbí olóríṣàbí Bishop Adesina kílẹ̀ ń sọ wọ́n ní Koiki we will negotiate part of the some Ilorin indigene and Yoruba Fulani just as Israel gave out Gaza we may give out part of Ilorin. So mo kẹ́ ẹ̀ ń tẹ́wà lórí TikTok àti ẹ̀ ń tẹ́wà we're almost there and so let's talk about quickly the Russian provisional government. The Russian provisional government was a provisional government of the Russian Republic announced 2 days before and established immediately after the abdication of Nicholas. Ta ni wọ́n pè ní abdication of Nicholas is the Emperor Nicholas II abdicated the throne of Russia Empire on the 2nd of March 1917. In the midst of the World War I and the February Revolution, the Emperor renounced the throne on behalf of his son and himself. Ó fi oyè sílẹ̀. Mo kí bàbá wa Bọ̀dé. Ǹjẹ́ àwọn ọba tí wàá lè foyè sílẹ̀ báyìí? Àwọn ọ̀fẹ́ ká I don't think we want to take our kings away from us. We want them to still be part of the Yoruba people and part of that culture. And there's always a way we can do that in a new system. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí platform kò like program yẹn tẹ́ wà lórí YouTube kí ló dé ẹ̀ ń jà ní torí pé mo kì í sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí ẹ bá wa like ẹ o. So let's come back here. So the intention of the provisional government was the organization of elections to the Russian Constituent Assembly and its convention. The provisional government led first by Prince George Level. Russian be Level, foreign minister, Level, and then by Alexander Kerensky, lasted approximately 8 months. Sherry, if we have not allowed election to go through, by now we will be in a state of negotiating Nigeria. But unfortunately, Yoruba people were convinced that Tinubu is a Milokon and we will vote for him, and the government is now running. So we will now have to continue our effort to tell the government through negotiation, not through association. Bishop Tishala Ifuyinlana. If election did not hold, ní year yìí, state amawa nisin, call amawa nisin. There will be what they call a provisional government that will be in place. The constitution will be brought down, and then we will all come on the round table, and whoever is there is just there temporarily so that the country dissolve. Kò dẹ̀ ní síjà, and we will still be neighbors. And to ralé sí ilẹ̀ Yorùbá, a sì nílẹ̀, but it will have to be a new system. But àwọn Yorùbá understand yẹn. No, Koiki kẹ̀, a fẹ́ Yorùbá. Okay, bí ọ̀kan náà ṣe sọ lánàá, wọ́n ní a fi igi méjì sórí iná. So ìkan ti wà tó ti ń jó nísìn, ìyẹn ni Tinubu, ìyẹn ń jó lọ́wọ́lọ́wọ́, tí Yorùbá nation yẹn ò tí ì jó dáadáa. So ṣé ti Tinubu yẹn máa pull kí ti Yorùbá nation lè wọlé, ó kù sí mi àti lọ́wọ́. So I think we're gonna wind down, not for any reason. One pure water is 3 for 50 naira. Ìwéré ilé ẹ̀ṣẹ̀ gan ni Kentos. Ìwéré ilé mo pronounce it adarala na kọ́nà kó ṣàánú mi. So I'm gonna stop here. This same topic will be back tomorrow, God willing. If not, the other day. Bear with us. There's still our broadcast is not fully in place, but I'm sure you all understand. Especially there's children holiday and all that. I'm sure you all understand what I mean. Marotipo is a family home. We're trying our best. I'm gonna go now. Thank you so much to all our listeners from around the world. Sorry we can't take calls today. Tomorrow we will start the same topic. If not tomorrow, Dave Mukibaba Kendi Oseni, Yawa Taiwo Kike. Moria Biba, I haven't heard from my sister for some time. I hope she's fine. My sister Yoge
because some of them I haven't seen them on the platform for some times. The most important thing I think we should take home tonight is I think if we know that, then that will be fine, you know. Yes, government is running right now, but and people are try gone. They were serious and they are still serious about it. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ mo kí yín kò ń ṣe Igbo nìkan, Igbo náà fẹ́ gbalẹ̀ tó bá ní opportunity wá gbà mọ́ yín lọ́wọ́. Bọ̀ kò ń ṣàwọn nìkan. Ẹ̀yin wo Lagos State pé ibẹ̀ ní Igbo fẹ́ gbà, bọ̀ ní gbogbo òkè ògùn kan yẹn àwọn bíi India, Pakistan wọ́n wá sọ Nàìjíríà di pé we can buy a land. How can you buy a land in Yoruba land? Tálẹ́yìn. All that must now start to be reviewed with the shadow government with Yoruba Nation on the side. And on that note, my name is Olami Koiki. Thank you so much, my beautiful sister Adedoyin Mokibubo Elekansi. Ẹ máa rántí pé àwọn mo wá fit mi lẹ́nìí, the Ọmọlúàbí apparel, you know, ẹ support wa. You know, we need a lot of money to run the operation of the media. You know, yes, especially when we don't have much income coming through. You know, I don't do advert. I don't have any advertisement that I do. I don't do visa. So please don't come and say, Mr. Koiki, mo fẹ́ dé London. Èmi gan mo bí ṣe dé London. Ìyá mi ṣáà ní kí n lọ sí Abuja, mo dẹ̀ lọ ṣe interview. Èmi ṣe interview ni. So if you want to come abroad, but tẹ́ bá dé UK, tẹ́ bá ní problem, Ọlọ́run ló lè solve. Yorùbá Central Office, àwọn tí wà ń bẹ̀. Ìtẹ́ mi ò bá lè ṣe. Mọ́mì wa kan pè mí lénìí. Nígbà tí mo ní mo lè yọjú sí ilé ní mo busy. Nígbà tí mo wá gbọ́ kéèsì tí ó wà lọ́wọ́ wọn, mo ti direct wọn lọ sọ́dọ̀ Dr. Kebbi Ọ̀run-Kòsí. Àwọn náà ní ìdòwò láti máa fi ṣe operation, you know. Ṣẹ́rí movement agbédání, àwa la máa support ara wa o. Yàyà Bello ní fún mi lówó, mo bá sọ̀rọ̀ rí nígbà tá a wà ní Soka tó pè pé Ìgbòho gbogbo truck ò lè wá sísàlẹ̀ nígbà yẹn wọ́n rò pé tí truck yẹn bá wá, you know, problem á ṣẹlẹ̀. A dẹ̀ sọ pé no, àwọn Fúlàní tá à ń sọ fún pé kó jáde, àwọn tó ń pààyàn ni, kò ń ṣe Fúlàní tó fi wá, kò ń ṣe Haúsá tó fi wá ta àlùbọ́sà. So ìgbà yẹn mo máa kọ́kọ́ bá Yàyà Bello sọ̀rọ̀. All that is to say, I'll leave it. I don't have intention to write a book now, but my memoir will be very, very good to read lọ́jọ́ iwájú. Yàyà Bello sọ àwọn ọ̀rọ̀ kan ní mo ti mọ̀ pé yes, intelligent tó fún wa nígbà yẹn pé Ìgbòho òwúwa náà ní FFK wá oyè yín. Yàyà Bello àwọn náà wọ́n fẹ́ assassinate àbí nǹkan kan mú ka news ńlá náà. News in Nigeria wọ́n sí wèrè country lèmi máa ń pe Nigeria lórí Twitter. Àwọn kan máa ní why are you calling it wèrè country? Problem ìwọ gan ní wèrè tó bá sọ pé tí bá kí ló mọ̀ wèrè country ní Nigeria. Ẹ̀yin tẹ̀lé ń ṣe ritual tẹ́ ń gorí olórí fi ṣe oògùn owó, ẹ máa tanra yín. Bọ́ ṣe ń lówó kọ́ nìyẹn. Tí system bá ń ṣiṣẹ́, a máa lówó lọ́wọ́, but Nigeria ò ṣiṣẹ́. Mo kí Pastor Joseph, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Bàbá mi ẹ̀gbọ́n mi Michael, mo kí yín lórí Instagram. Ẹni tí ìbá dárúkọ ẹ má fi ṣèbínú rárá. Èmi lọmọ yín, àbúrò yín. I love feedbacks. Ẹ fi comment yín síbẹ̀. I go through everything sometimes and I do the feedback to also present the program again. And on that note, ibi tá a máa rí mọ́ nìyẹn o. Yoruba Nation, no going back. Yoruba Nation for life. I am your last man standing. Have a very good evening and bye for now. Orayola Masun. Bye for now. So mo pa ilé ahead so that I can play anthem láti fi close it. So mo pa èyí tá a fi ń ṣe Instagram Olayomi Koiki, so ká close it pẹ̀lú Yorùbá anthem wa. Mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá pátá láì yọ ẹnìkankan sílẹ̀. Ọlọ́run ọba Elédùmarè, ẹ jọ̀ọ́ ẹ má talẹ̀, ẹ lè lísẹ̀ bọ̀ ẹ má tà. I mean, báwo làwọn foreigner máa ra lẹ̀ lọ́dọ̀ àwa gan ti ra lẹ̀ níbí báyìí. Yeah.
Thank you so much, everyone. I am talking to the real Yoruba people. Don't wait for your life to be taken before you join the Yoruba Nation movement. Bye for now.